mo kí gbogbo wa káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè tòní òbó olójú ọjọ́ lọ́dọ̀ yín ní pápápá láṣẹwẹ́ ní abala lérèfé lónìí ojú wíńdò náà lágbà yọjú ọ̀dọ̀ arábìnrin tí a mọ̀ gẹ́gẹ́ bí òṣèré gbajúgbajà òṣèré ni wọ́n tẹ́ bá ti rójú wọn ṣùgbọ́n àìpẹ́ yìí la ṣe mọ̀ pé ọmọ Rivers ni wọ́n nígbà tí ìfàǹfà ti Rivers tó ṣẹlẹ̀ náà ganu sí máìkì pé irọ́ o àwọn ò ní wo ìpínlẹ̀ àwọn níran àwọn sì sọ̀rọ̀ òkè wọ́n ní àwọn náà ti di family sọ̀rọ̀ sókè ẹ já gbọ́rọ̀ lẹ́nu wọn lórí ọ̀rọ̀ ti Fubara àti Wike o àwọn ò gbèsè ẹ̀yìn Wike o ẹ̀yìn Fubara náà wà. Now you have crippled people and all we see is wah. What for? Because of one man? I will say it over and over and over. What's going on in Rivers State is not similar like in Fubara. What's going on in Rivers State is a comeback for the economic soul of Rivers State. Somebody wants to grab the economic soul of Rivers State. The soul of Rivers State. For 24 years, they kept milking us. That was how our money was flying all over our heads. It is here today. It is there tomorrow. It is funding all kinds of foolishness. This is the first time that civil servants have been paid the 13 months. Every Christmas for 2 years, civil servants get paid. Civil servants have been paid all their salaries. For the first time, there are roads connecting the riverine community. It has never happened. They told us, they lied to us, they told us our terrain was too bad. Now we know our terrain is not bad. Now we know. He told us that we can have election here. And it can be any way but no war, no bloodshed, no gun shooting. And it happens here. And it happens here. Today you have told everybody to go. He says yes. You say go and resubmit a budget. He writes, he says, come and choose with me a befitting place that you want so that I can present this budget. You made it impossible for him. He wrote, I am coming to you. You locked him out. He wrote again to say, I will still come again. And you wrote to him as reply that for insubordination or whatever. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ bọ́jà pẹ́ńbẹ́ jẹ́ àdọ́dọ̀ Bọ̀dà Mákindé ní Ọ̀yọ́ ọmọ ní ìkan lára àwọn tó gbójúgbóyà ògbójúlóògùn sọmọ àjẹ́ ń pè mí ọmọ tán gbójúlé ń ti wọn o nínú gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá ọ̀nà jáde tán Adeleke gan ò tiẹ̀ lè sọ̀rọ̀ wípé ní tó ṣẹlẹ̀ ní Rivers bóyá Adeleke náà sì sọ bóyá wo mọ̀sínú mọ̀síkùn ló fi ṣe bóyá ó ń rò lórí ara rẹ̀ ní mi ò tí ì gbọ́ torí òun gan wọ́n bá fà ní ìsìn wípé ní tó ṣẹlẹ̀ Rivers yóò tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà ǹjẹ́ wọn ní gbẹ̀dẹ́ǹkulé Bọ̀dà Mákindé náà tó rán àná kọ́kọ́ kọ́ ń dẹ́ ẹ̀mọ́ ẹ̀ páwọn ò fọwọ́ sí pé ó wà illegal ó wà unconstitutional èmi náà ṣe attention Bọ̀dà Mákindé ló sọ bẹ́ẹ̀ o. We really need to call state of emergency for port. For belle, not be for people when they do their stomach infrastructure behavior. Beans 2 rubber 9,000. See garri when they want to drink 6,000. Oh yeah, not there. Things not there. We need state of emergency for all belle because the government they affect everything. Firewood high person they cook even the dear firewood we are buying now 4,000 naira now just put now. We need state of emergency. Make mothers come and not they carry your people for front. Mothers no they go market no support stay front. Make God may hear our voice. Una go use una phone take screenshot close one and not go so for 10 years. Even everything they affect government. Inner room, you know they function. No lights. I want a function. Person they stagnant. Hi. Ẹ wo ẹjẹ́ kó lọ́dọ̀ tí ya ẹ̀ rí pé ní tíya ìsọ òótọ́ ọ̀rọ̀ ló bá dé wípé oúnjẹ gangan ló yẹ kán ti declare state of emergency ẹjẹ́ wá dọ́dọ̀ arákùnrin tó ṣe fọ́nrán yìí Àbújá ni ó ní ìkan lára àwọn ojú ọ̀nà tán ní ààrẹ Tinubu fẹ́ gbà kọjá wọ́n ní bọ́n ṣe mọ́ kojú ẹ̀ rè wọ́n dá wọn dúró ẹ wo bí mọ́tò ṣe lọ lápá kan apá kejìlá rẹ fẹ́ gbà kọjá o bọ́n ṣe mọ́ ṣe lẹ́kọ̀ọ́ nígbà kan náà nù wọ́n dá gbogbo àwọn mọ́tò dúró ni wọ́n bá tiẹ̀ tún wá sèkó báyìí ọjọ́ náà Èkó ìgbádùn abẹ́ẹ̀rí tí gbogbo wọ́n sì dá gbogbo ọmọ Nàìjíríà mọ́ ní ẹni tí ó wù ọ́ ló fowó rẹ̀ àpò kan mi o n tó wù yín tẹ́ ẹ fowó yín rà nìyẹn ẹni tẹ́ ẹ dìbò fúnnù ẹ máa gbádùn ara yín lọ ẹ máa kọ́mọ lùbọ̀. báyìí ẹ jẹ́ àdọ́dọ̀ arákùnrin yìí agbẹjọ́rò ní ṣùgbọ́n high court kan ní Àbújá ni wọ́n ti lọ ṣe ìwọ́de ìwọ́n làkan náà ṣe lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ bí àwọn asòfin àtàwọn amòfin
bí wọ́n ṣe ń ṣe ìgbé ayé Nàìjíríà pé àwọn ní àwọn èèyàn gbọ́kàntì tí wọ́n ń retí wípé wọ́n á gba àwọn èèyàn lẹ̀ ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ẹ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀. What they are just doing is normal drama that we are used to. And if we keep deceiving ourselves and expect that these same people who are unrepentant will do the right thing, then we're not ready about our future. Look at Nigeria's jackparing every day. It's not because they don't love this country. They are losing faith, not even in the present, in the future. And some of them are ready to go and wash bomb for their children. So we cannot continue. I don't have anywhere to go to. I don't even have the money to start facilitating Jackpa. So if I'm here in this country, it's my country. I should feel free. I should have human dignity in my country. How can you imagine children being shot at with life ammunition for asking that we want good governance? Charged to court for treason. Such a country should tell you that even your own News Central, this is News Central, your journalists were attacking Lagos on air. What did you do about it? What did the police do right about it? Did they charge those people to court? They are the ones who use the same hoodlums around us. So the only problem we've been having in this country since is one, ignorance, and two, fear. When people say they divide us with religion, ethnicity, and that, if we are knowledgeable enough, religion and the rest will not be our problem. Because in the Senate House, in the National Assembly, Christian, Muslim, Hausa, Igbo, Yoruba, they all dwell there. They share SUVs without any problem. When Tinubu increased their constituency allowance, they forgot their party lines. They were all singing on your mandate, we shall stand. What about us? We, these oppressed people, when we decide that we too want to be united, already our sufferings are uniting us. Look at hunger, look at fuel, look at groundnut oil. So we must come to that point where we, you, the media, the security agencies, the civilians, must realize that Nigeria's liberation has become a responsibility for us. What do you talk? All right, then it says plaque on the screen. What is the offense? What is it? What is the offense? You stopped me because you said I didn't buy. I wasn't having a license. I gave you the license. Did you give me a license? Have you not called database to take the license? How about your witness? Tell me if you did. Let's just say why did you do it? Why did you not say this? So you're not taking me everything. You did it. Did you not go to bring your license? Did you not go to bring your license? All right, let's go. Have you not got a database to say what you have? That's a lie. That was what you said. All you did was that's not an offense. That is robbery. Robbery. If you witness that, I'll call the police to arrest you. Ọ̀gá o Nàìjíríà ṣe ga jù bùkátà lọ́tún bùkátà ló sì. Bẹ́ẹ̀ bá ń lọ lójú títì bóyá ẹ fẹsẹ̀ rìn ní o bóyá ẹ gọ̀kadà ní o bóyá ẹ gbé mọ́tò ní o wàhálà ẹ̀rù ó mọ bàyìn tẹ́ fi délé ni ẹ̀ tún délé náà ẹ̀ ń bá jẹ́ tẹ́nàntì ẹ̀rù ó mọ bàṣẹ́ ti ẹ̀rí àwọn eléyìí lálọ́ọ̀dù gan ẹ̀rù ń bà ní láńlọ́ọ̀dù lárìnlọ́ọ̀dù àwọn eléyìí àwọn sàtà ní ojú títì rè láwọn tẹ́ ń wò yìí bí tó o bá tẹ̀lé mọ́tò tírélà tó ń gbé òkúta ẹyọ kan tó bá rélu windscreen rẹ tó bá kàn rọra kan tó sán kékeré ó dáràn lọ́wọ́ àwọn ará bí bó o bá rí wọn lọ́ọ̀kan kò sí bí ìwé rẹ ṣe lè pè tó ẹ̀rù ọmọ bọ̀ táyà rẹ ó mọ̀ ṣe gbì ní. Nàìjíríà ọjọ́ wo lẹ fẹ́ sinmi ogun ọjọ́ wo lẹ fẹ́ kàn fìyà jẹra yín ẹ ń bá ti lágbára díẹ̀ báyìí yóò fìyà jẹ nìkejì ẹ jẹ́ àpò ń bẹ́jàre ẹ jẹ́ á dé ọ̀dọ̀ àwọn kọ́pà ìròyìn rere o a sọ fún yín lánàá ṣùgbọ́n a fẹ́ mú ibi tí ọ̀gá wọn tó ti fẹnu ara rẹ̀ sọ wá wípé ọ̀rọ̀ ti yanjú ní orí owó àlàwáǹsì àwọn kọ́pà pé àwọn náà mọ̀ gba 77,000 wọn nínú oṣù ìwọ́n ní kẹ́mọ́ retí ẹ̀ bẹ́ẹ̀ bá ti rí gbà gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ ńbẹ̀ tí ń ṣe àgùnbánirọ̀ ẹ jẹ́ á mọ̀ o. With effect from March Alawi, I can assure you. So with effect from March Alawi, you are leaving, right? Yeah. For those of you that are leaving 27th, right? Yeah. I've already signed 77,000 naira. Okay, you are afraid of barriers. Okay, if there is any arrears, we have your document and we have your bank details. We are going to get your money. Ó náà láti gbọ́ yẹn o ẹni ká ìfọ́ọ̀mù yín ni o information is power ẹ mọ̀jẹ̀ kan tún yàn yín jẹ́ o ara tó fà tí ọmọbìnrin kọ́pà yẹn tó fi ń ní ààrẹ Tinubu tẹ́rìbù nìyẹn ara àwọn tó kó bá ààrẹ Tinubu tán tètè san owó àwọn kọ́pà náà nù èló tí ẹ ní 70,000 wọn kó bá ara wọn ní èèyàn kankan kò bí èèyàn kankan ẹ mọ̀ bínú bẹ́ẹ̀ náà wà ní ẹjẹ́ àdébìn ní o mo ní sójò ti bẹ̀rẹ̀ ní mo rò pọ́n lóoru ló mú ooru heat wave ti bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ àti láwọn environment ẹ̀
ṣùgbọ́n wọ́n ní ní Benin wọ́n ló jò ní o, ẹ wo òjò bó ṣe mú wọn bí ìtẹ̀kọ̀ mo ní ẹ sì sọ pé Benin rèé àbí Lẹ́kì ẹ̀yìn ara Lẹ́kì ẹ mọ́ bínú o lọ́rọ̀ kan global warming bí ṣe máa ń ṣe nu yóò máa ran oòrùn bí búmbò míì ní oòrùn àrànkù akátá bẹ́ẹ̀ náà ni yóò máa rọ òjò ń bò míì ẹ̀kún omi ó sì ṣẹlẹ̀. Ní báyìí ẹ jẹ́ sáré dé Akwa Ibom nípínlẹ̀ wọn lọ́hùn níbi tí gómìnà wọn tó ti fojú rinjú pẹ̀lú ìkan nínú àwọn ọmọ ìlú mẹ̀kúnnù ní ṣùgbọ́n mẹ̀kúnnù tá à ń sọ yìí orí ẹ̀ pé ó ní packaging gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a kan sọ lánàá wípé kéèyàn l'advantage opportunity láti rí Dangote kí Dangote wá ní kí ló fẹ́ kí n ṣe fún ọ yẹn tálákà kí ló fẹ́ kí n ṣe fún ọ kó wá ní anything bó ṣe bí arábìnrin náà rèé o pé kí ló fẹ́ gangan tó ń sunkún yé sunkún mọ́ ó fojú rinjú pẹ̀lú #1 citizen wọn ní Akwa Ibom ọlọ́run ló ti prepare lẹ̀ tán bá sọ wípé bẹ́ẹ̀ yóò ṣe rí lólówó tálíkà lèyàn ti máa pè ló rẹ̀ lẹ̀ kò di ṣe rí orí tí ó jọba wọn yìí kàn ń kó láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé rẹ̀ o yóò ti máa ṣe bí ọba o dànsákì ọba ó ti máa jẹyọ lára rẹ̀ nínú ìwà rẹ̀ torí ẹ mọ́ dòde èèyàn máa ní pílánù lẹ̀ de owó ni mọ́ dòde owó kó tó bẹ̀rẹ̀ sí pílánù mo ṣe sọ lánàá pé bẹ́ẹ̀ mi ṣe wáyé tí wọ́n bá kó $50 billion lẹ̀ sórí tábìlì ní ìsìn pé Ọ̀gbẹ́ni Bobby kí ló lè fi ṣe n ò ní nídìí láti kọ proposal tí wọ́n fi fún ọ ní bàbá ìdíà tán náà ó sì kó jẹ ẹ jẹ́ àgbọ̀ bó ṣe lọ. For now, I don't even have a job. I produce from the house. Show me a sample. I stay with my products. This is tiger nut. Calm down. How are you I stay with my credentials. I have registered business name, but I don't even have an office for now. And you are the one that produced this? Yes. So how much are you looking for? How much are you looking for? 2 million. Yes, okay. Where is the Commissioner for Trade and Investment? Please take this. Take her number. Go and see what she's doing. Help me set her up. When you set her up with equipment, maybe 3 million for equipment, you give her 2 million. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹjẹ́ tó wá sáré dé Àbújá ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn lórí Wike náà ní o practical lélẹ̀ kì í ṣe theory a máa gbọ́ pé owó lé ó fọ́lé ó lé àwọn èèyàn kúrò l'Àbújá ẹ wà rí àdúgbò kan tí Wike gbé caterpillar lọ l'Àbújá yóò sojú ẹ̀wù báwọn èèyàn ṣe ń pariwo ẹ̀wù bó ṣe ń balẹ̀ àwọn èèyàn jẹ́ àwọn èèyàn kẹ́rù ta àwọn aninilára àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n máa dìbò fún bíbò bá tó dé ní ìsìn àwọn èèyàn ó tún jáde dìbò fún àwọn tí ń fìyà jẹ wọn. Very painful. Why would Nigeria be doing this? This is painful, bro. This is very, very painful. Man, this is painful. Damn, Abuja is no man's land. Damn. Abuja is no man's land. This is painful. This is fucking painful. See TBK house. TBK is not like this. Yeah. Come on. But TBK has been scattered like this. TBK house. This Tungamaji life Abuja is going on here. Make people tell you. Say what the person go do now? Now we say nothing there, money no there. People they pack their load, they run. Why now? Why Nigeria? This is very painful. People have been making a mistake as to what the president did in Rivers State. With profound respect to everybody that has been talking. The president did not declare state of emergency in Rivers State. The president declared a martial law in Rivers State. And I want you to understand the difference. The state of emergency is recognized by our constitution and has given the president the power to declare state of emergency under certain conditions. The Nigerian Bar Association, led by its president, has made it clear that none of those conditions has been fulfilled to warrant the declaration of state of emergency. Meaning,
that the purported declaration is not a state of emergency. The Supreme Court is very clear. In the case of Attorney General of Bendel State and Adeyo, he said any act of governance not covered under an enabling law is a nullity. So there is nothing like state of emergency in what President Bola Ahmed Tinubu did. Why? Because state of emergency does not, even if the situation has arisen, does not include the removal of elected representatives of the people. The Constitution is very clear. In section 1, subsection 2, ọ̀gá eléré tíátà tó di lọ́ọ̀yà ìwọ náà ti you have made your point kò ní ìdígẹ́ kó ti lọ́ọ̀ fún abúgbó táwọn èèyàn sọ náà nù ṣùgbọ́n kan nù àwọn ọmọ Rivers ti gbé ààrẹ Tinubu lọ sí ilé ẹjọ́ o ẹ bá pàdé inú àkójọpọ̀ òròyìn lónìí bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀bá ọ̀rọ̀ Natasha náà pàdé o níbi tó náà ti gbé àwọn tó fẹ́ rìkọ́ọ̀lù ẹ̀ ní constituency ẹ̀ lọ ilé ẹjọ́ láti dá wọn dúró torí wọ́n ti fẹ́ mọ́ gbẹ̀yìn gbẹbọ jẹ́ pẹ̀lú INEC sì jáde lánàá páwọn ò mọ̀ sí àṣé ń tá a fi ń wo ojú tá a fi ń wò yàtọ̀ bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ pọ̀ núwe kọ́bọ̀ nú ìròyìn lónìí ẹ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ lẹ́nu bàbá Sunday Igboho náà wọ́n sọ òkú ọ̀rọ̀ kò bá kún gbé ọ̀rọ̀ tí ọmọ ilé ti ń gbọ́ ìyáláyà ọ̀rọ̀ sí Gumi àtàwọn ọ̀ràn rẹ̀ bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ pọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí ẹ jẹ́ á wọnú àkójọpọ̀ ìròyìn lọ ká tó wá máa lọ ẹ jẹ́ wá gbé yín dé ibi bọ́ọ̀lù tàn gbá torí wọ́n ní àkísọ spọ́ọ̀tì lórí ìkànnì nídìí èyí ẹ jẹ́ á gbé yín débẹ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ agbábọ́ọ̀lù Nigeria Super Eagles àti Rwanda níbi tí wọ́n ti ń figagbága láti jáwé olúborí ta ni ó represent ní World Cup wọ́n ní Nigeria ló gbégbá orókè o mo ló dáa bẹ́ẹ̀ o ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ní ẹ láìkí sport news a ní ká sáré mọ́lẹ̀ ìwá fún yín ni ó bọ́ sáàpò ní o ó bọ́ sí rẹ́gí bí ìdodo ẹ̀fọn yóò dáa fún gbogbo wa o 2-0 Nàìjíríà ló ní 2 Rwanda ló ní 0 àwa mọ̀ bóyá first leg lélẹ̀ bóyá ń bọ̀ wá gbá second leg ẹ sábà mọ́ ní ìjẹ́ ẹ̀bẹ̀ ìròyìn sport kò ṣe déédéé lórí ìkànnì a sì ń kọ́ ni yóò dáa fún gbogbo wa ẹjẹ́ àpàdé inú àkójọpọ̀ ìròyìn pápápá ẹ̀sùn lẹ̀. Adé ń gun kẹ̀kẹ́ ìyẹlẹ́yìn jókòó sílẹ̀ ó wá ń ronú mọ́tò kọlù Adé kọlù ẹ̀yìn Adé kọlù ìyẹlẹ́yìn jókòó sílẹ̀ ó wá ń sọkún inú ìwé wo la ti ń kọrin yẹn nígbà yẹn o ó ní bàbá wa Pàṣọ wá fi kọrin pé Adé ń ṣeré délé Adé ń gun kẹ̀kẹ́ níbi tí ẹlẹ́yìn jókòó Adé kọlù gbá ẹlẹ́yìn ní gbá ẹlẹ́yìn dẹ̀fọ́ ẹ lọ pé mọ̀mísí Adé wá kó wá sanwó gbèsè ẹ̀yìn bàdé ò bá rówó san dé mọ̀ jìyà ìyà ò jẹ́ kí n tómi ọbẹ̀ bàbá mú jìyà ní jìyà Adé ń gun kẹ̀kẹ́ orin nínú kì í ṣaláwìyé ni ó lè jẹ́ bàbá wa ẹ̀ fọdúnjọ náà ló kọ́ ó lámọ́ kọ́ńdà náà kan tó wá fi kọrin fújì adúpẹ́ Ọlọ́run orin mọ̀ sẹ́ǹdì orin sí mi wọn ò rí orin kọ́ ni ó jẹ́ kí n kọ eléyìí o a sì tún mọ̀ tààràtààrà ẹ sẹ́ǹdì orin sí mi o orin tí wọ́n ẹ̀sọ́ ṣé ká kúrò lórí ọ̀rọ̀ folk song ṣé ká kúrò lórí orin folk song ká padà sáwọn orin àwọn èèyàn wa ó dá orin náà ni mo fi kí n káàbọ̀ orin tó yẹ kán mọ́ kọ fún ààrẹ Tinubu àti Wike nù wọ́n náà ń gun ẹ̀kẹ́ state of emergency káàkiri báyìí torí a ti ń gbọ́ wípé àwọn APC mo mú afúnni lánàá àwọn APC ti Ọ̀ṣun state náà wọ́n ti ń pe ààrẹ Tinubu sí ìbọ̀dà oníjó ẹ wá bá wa mú un tẹ́ ṣe fún Fubara náà ẹ wá ṣé ó yẹ kán gbọ́rù nǹkan bẹ́ẹ̀ lẹ́nu APC sá sẹ́rò pé nǹkan tó fi ń mú yẹn gan ni wọ́n á declare state ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀ ẹ mọ́ ti jẹ́ ń sọ ní ìsìn ó dá o ní pápápá àmọ́ wọnú àkórí ìròyìn bó lè tẹ́ rí nínú léèfé ojú wíńdò náà láti yọjú ń bò mí àwọ̀ àmọ́ ẹgbẹ́nu ọ̀nà wọlé báyìí bó ṣe ilẹ̀kùn àgànràndì bó sì ṣe remote control ilẹ̀kùn security lẹ́yìn ń lò
ó dáa bẹ́ẹ̀ náà káṣá ti gbàbì kan wọlé àmọ́ dami tútù wájú torí bíyàwó tánṣẹ́ ìgbé bá fẹ́ wọlé sílé ọkọ wọn kọ́kọ́ dami sí iwájú omi tútù ni ó tẹ̀ wọlé kí ilé ọkọ kó lè dẹ̀ lọ́rùn ilé ọkọ lè tutù mọ́ kó má bàa gbóná mọ́ ilé tẹ́ ẹ ti ń wò mí yóò ní ìgbóná ò ní wọbẹ̀ kò ní wọlé tèmi náà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń fààyè gbà wá lórí ìkànnì yìí o bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà tó bá ti di inú abala ti yín náà ó ń fún yín ní orí ọ̀fẹ́ láti gbóhùn sókè adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n yẹn láwẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà wọ́n náà ní ibà gbọ́n lébẹ̀ báyìí nàìjíríà ibà sára wọlé náà ní ibà kanjọ́ abẹ́ ń kó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ títọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀pápọ̀ kò pé kí yín o ibà àwọn sweet 16 bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà alẹ̀ jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ètò lónìí kí ni o rìpọ̀tẹ́lì and allegedly ni o àwọn òtẹ́nu àbùkù báyìí kankan ìròyìn là ń kà fúnra wa bẹ́ẹ̀ náà sì ni à ń fi gbáradì à ń fi ṣe àwòkọ́ṣe bá ṣe máa hùwà báà náà bá gba òmìnira ẹ má gbàgbé ẹ lè pè mí ní ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yá àwa náà ní ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé ẹ wà bá ń fòtélé ibà kéde fún Yorùbá Nation káfàtà ó dáa nígbà kejì nínú àwọn àkórí ìròyìn tòní. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá a kọ̀ mú gbọ́ lórí ẹ̀rọ fùbárà náà ni o látìgbà tí wọ́n ti pàṣẹ state of emergency ẹni tí wọ́n rán lọ bẹ̀ ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ ń tiẹ̀ ṣùgbọ́n àwọn àgbààgbà lẹ̀ Rivers ìpínlẹ̀ Rivers wọ́n wá jáde síta wọ́n wá ń bi ààrẹ Tinubu ń question pé látìgbà tó ti pàṣẹ state of emergency àwọn ò rí fùbárà ibo ni fùbárà wà o ọwọ́ yín làwọn ó ti béèrè o ó lẹ́sìn wa mọ̀ bí wọ́n láwọ́ wọn náà ti béèrè wọ́n tún wá ń fi àpò yẹn pe fùbárà pé gbogbo ibi tó bá wà jọ jáde o fara rẹ̀ hàn bó sórí tẹlifíṣàn ṣùgbọ́n àyọ̀ gbọ́ wípé báyìí ẹ̀ sá ní fùbárà sá lọ wọ́n ní ó lọ fara pẹ́ gómìnà Bayelsa tó rárí fọ́tò kan á fi hàn yìí òun náà lẹ̀ ń wò wọ́n ló lọ fara pẹ́ gómìnà Bayelsa bóyá rọ́ ni bóyá òótọ́ wa nítorí lẹ́yìn ìgbà náà táàrẹ Tinubu ti kanjú abẹ́ ń kò fún lọ́jọ́ tí wọ́n declare state of emergency wọ́n sọ mọ́rọ̀ wípé fùbárà ṣe báyìí àwọn ni ó ṣe báyìí kò ṣe àwọn ni ó gbégbèsè báyìí kò gbégbèsè fùbárà nìkan náà dárúkọ náà kọjú sí wọn dárúkọ Wike lẹ́ẹ̀kan ṣoṣo báyìí fùbárà náà dá gbogbo ẹjọ́ lé lórí náà dá gbogbo blame lé lórí náà ká àbùkù sí fùbárà náà ti wá sọ̀rọ̀ àwa amúbi títí ń sọ̀rọ̀ ibo ló wà ṣùgbọ́n agbẹnusọ rẹ̀ ní òun ló sọ ló ràn òun níṣẹ́gun ní nǹkan ò sẹ́mi rẹ̀ ńgbà náà amúbi táwọn elders wọ́n ti ń pè pé wípé kán bọ̀ wọ́n wá fùbárà o bẹ́ẹ̀ náà ni àmú ti àwọn tó tún jẹ́ abẹnugan nílùú wọn àtàwọn ọmọ Nàìjíríà kan tó ń gbẹnu sọ̀rọ̀ látìgbà yìí pàápàá jùlọ lórí tilé ìgbìmọ̀ asòfin wọ́n ní ààrẹ Tinubu wọ́n ní wọ́n wà one sided wọ́n ní wọ́n fárí apá kan dápá kan sí ni wọ́n ní wọ́n dárúkọ Wike gbogbo ẹ̀ náà láàmú wá fún yín lónìí bẹ́ẹ̀ náà láàtúndé ilé ìgbìmọ̀ asòfin kékeré àti dàgbà Senator Dixon akànrọ́ra fi tọ́ yín lẹ́nu wò lánàá ni àmú gbogbo bíjà ẹgbẹ́ bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn nílé ìgbìmọ̀ asòfin àgbà Senate àmú wá bẹ́ẹ̀ náà ló tún sọ̀rọ̀ ní yàrá CV gbogbo tó sọ bó ṣe gbéná wojú wọn àsọ bẹ́ẹ̀ náà ni àdélé ìgbìmọ̀ asòfin kékeré náà bí kan nù wọ́n ṣe ń ṣàròyé wípé ẹ báwọn làwọn sófin sáwọn wàá mọ òfin táwọn ṣe mọ́ ni mo lẹ́ẹ̀mọ́ kankan táàrẹ Tinubu ṣe wá ń ẹ báwọn làwọn kọ òfin sínú constitution bẹ́ẹ̀ yóò bá sì mú òfin ṣẹ yóò yé àwọn ló yé pé bóò làárẹ̀ Tinubu ṣe wá ń fòyì kó àwọn ẹ̀mú ni ẹ̀ẹ́dọ́wé Yorùbá tó ní èèyàn lè fowó ròyìn kó mọ́ kọ lójú ẹbẹ́ ilẹ̀ fowó ròyìn ẹ̀hún ti ń kọ yín lójú náà nù wọ́n ní òyì bu lélẹ̀ wọn ní ẹ̀mọ́ nǹkan kan bẹ́ẹ̀ bá tètè fomi fọ ojú yín kẹ́ẹ̀mú mílíìkì sí òyì ó kọ yín di 2027 o wọ́n ní sẹ́pọ̀ ń fa àwọn pàwọ̀ ẹ̀dẹ̀ ni mo ní ó jọ bẹ́ẹ̀ àti sọ páwà Yorùbá lè sáwọ́ lómìnira àfi yín pàwọ̀ ẹ̀dẹ̀ báyìí. lára àwọn àkórí ìròyìn tò ní àwọn ìròyìn eléyìí ó fanimọ́rọ̀sì gan lórí ọ̀rọ̀ ti Senator Natasha ẹ mọ̀ wípé nígbà kan ti rí pé kò sí nílé Yorùbá náà ló ní àìsí nílé olóńgbò ilédílé èkúté torí ẹ̀ náà ni wọ́n ṣe kóra wọn jọ tí wọ́n dìmọ̀ pọ̀ tán láwọn ò fẹ́ mọ́ àṣé wọn tí pọ̀ tó nígbà tá a fi múròyìn wá fún yín lánàá àwọn tí Natasha náà kóra jọ wọ́n bẹ̀rẹ̀ sí gbé placard káàkiri wọ́n nírọ́ ni àwọn yẹn kó jọ wọ́n láwọn ní tòótọ́ mo ti sọ fún yín n tó gbà náà máa fún wọn jọ máa tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni n tó gbà nìyẹn ní ìkóríta òṣèlú ní Nàìjíríà báyìí
bẹ́ẹ̀ kan bá fẹ́ tó bá fẹ́ protest tó fẹ́ ṣèwọ́de ẹ̀hán kejì náà ó kóra wọn jọ ní Natasha náà ló bá wọn tẹsẹ̀ bọ́ sòkòtò kan náà àsìkò tí ìtàn síbẹ̀ ó kù nìbọn ró náà bá ní rárá o náà bá tún lọ lé sí náà tún lọ bóyá lọ sanwó fáwọn èèyàn sí ni lóhun wọn bá tún fẹ́ ga ju ti Natasha lọ àṣẹ Natasha náà àṣẹ kò gbogbo ọ̀nà nígbà ọ̀nà kan ò wọ́jà ni àṣẹ òun náà gbọ́n ó ṣe sojú mẹ́lómẹ́ló bí ojú obìnrin yẹn ọgbọ́n orí ẹ̀ àtàwọn tí ń tán wà lẹ́yìn yẹn ẹ wo àpábí ò ti jẹun tó yó ọ̀nà tán fẹ́ gbà yẹn wọ́n fẹ́ yọwọ́ ẹ̀ kúrò láwo pátápátá ni Natasha náà àtúntò lọ ilé ẹjọ́ ló bá gba ilé ẹjọ́ lọ wípé wọ́n láṣẹ láti yọ òun pé wọ́n lọ kóyàn jọ ní ẹ̀rí sí wà pé tí wọ́n bá máa rìkọ́ọ̀lù òun ò ní ká mọ́ rìkọ́ọ̀lù òun ṣùgbọ́n INEC ó mọ̀ sí ẹsáwọn aráàbí náà ẹsìn mọ̀pá INEC sọ lánàá mo wọ́n ti ṣàlàyé fún yín bá a bá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí a sì àtótónu lórí ẹ̀ pátápátá bá a bá kó ń bẹ́ẹ̀ tí a ti kó nu gbogbo ilé ẹja mọ́rọ̀ gidi sọ a dé ọ̀dọ̀ bàbá Sunday Igboho mo ti study ọ̀rọ̀ wọn dáadáa láti gbà tí Gumi tó ti sọ̀rọ̀ rántí Gumi iye kan bandit tí wọ́n bá wọn bandit ṣe negotiation tí wọ́n tọrọ owó lọ́wọ́ ìjọba fún wọn pé kán settle wọn iye kan bandit iye kan Fúlàní daran ó sọ̀rọ̀ ó rò pé òun sọ̀rọ̀ bá ìran Yorùbá ó rò pé òun lè sọ̀rọ̀ pé òun jèrè ọ̀rọ̀ lára wa ni bàbá mi bá rí ìkì ìbọn wọn nù lé ìbọn ọ̀rọ̀ bàbá ní Kóìkì fa oko rẹ̀ ó sì jẹ́rìí white lion tó náà bá fokó òbọn àdó òbọn ọ̀rọ̀ bá dún gbọ̀mù létí Gumi ní ò bá gbọ́ràn mọ́ létí méjèèjì bá jí mo ní ìwọ ló wá ṣonṣo ìwọ ló tọ́ ṣonṣo ìwọ ló tọ́jà Yorùbá wọ́n bá tiẹ̀ wá ń jàjà ọ̀rọ̀ ṣé àwa wá kéré nú ayé ẹ mọ iyì bàbá Sunday Igboho ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ iyì bàbá yẹn ẹ mọ iyì ẹ̀ o tí ìbá ṣe ti Sunday Igboho tí Ọlọ́run taari rẹ̀ sí wa láàkó yìí àjẹ́ndà àwọn Fúlàní ara ń kan wọ́n kékeré lẹ pè ní ẹ̀rí tán ń pín àwọ́dù onígi kiri wọ́n fi ń wájà ní ọjọ́ òun Gumi sọ̀rọ̀ ọjọ́ òun náà ń pín àwọ́dù wọ́n pín lọ́dọ̀ Oríyọmí náà ẹjọ́ ẹjẹ́ jẹ́ kó gun omi lórí àwọn tó ń pín àwọ́dù fún ẹjẹ́ amójúkò ń bẹ báwo bá lè fún wọn àwọn tó bá fún wọn láti ta náà ṣùgbọ́n yìí náà bàbá wa ẹ má gbà àwọ́dù lọ́wọ́ àwọn ọ̀tá ìmọ̀ òun ló fẹ́ fáwọ̀ òun lórí ọ̀rọ̀ tí àáfàá Yorùbá ń lọrin kó lóun ṣáàjẹ́ kọ́rọ̀ ìníyànjú kó mọ̀ jẹ́ bẹ́ẹ̀ torí èmi láìkí bàbá yẹn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn débi pé ṣùgbọ́n tí mo dọ́ kó sáàmọ̀ jẹ́ bẹ́ẹ̀ èmi fẹ́ kí bàbá ìsọ̀rọ̀ ẹja fúnra wa láàyè ká máa fa ẹyẹ péèyàn bá ń jà ẹja máa fa àyè pé bàbá ń jà bíi kakúkọ lóòótọ́ ara ń kan wá ara everybody gbẹ̀ kan tẹ́nibọ́dì bá tún dalẹ̀ lọ́wọ́ yìí ara everybody gbẹ̀ kan in fact and sọ́ra bí ìgbà téèyàn sọ́ra èèyàn ni pé ìwọ yóò sí ẹ mọ̀jà distract ara wa o Ọlọ́run nìkan ló lè bá wa sọ òrùlé wa o Ọlọ́run ló lè ṣàtú àṣírí àwọn ọ̀dàlẹ̀ o ṣùgbọ́n kí làwa mọ̀ torí ẹ̀ ni wọn ò tiẹ̀ ti mọ̀ tí mo lè sọ sí síbi ní àjò tó ń sọ iṣẹ́ rírì àwàṣẹ́ ẹ̀dẹ́ àmọ́ mi ò mọ nǹkan mi ìtẹ́tì ẹ̀ ń wò mí ò mọ nǹkan kan lásìkò yín ni lọ́rọ̀ kan gbogbo ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho bọ́n ṣe kí ìbọn wọn kì í ṣèbọn ẹlẹ́tù o kì í sì ṣe dọ́gbùbà rẹ̀ ìbọn eléyìí bọ́n ara rán bọ́ǹbù lọ́wọ́ ni o Kóìkì ò sí Kóìkì ò gbádùn ó sọ bàtàbàtà ọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ sí Gumi wọ́n fún lé sí ọ̀rọ̀ rẹ̀ wọ́n láwọn èsì ọmọ lọlé lọ gbèsè wà mú ló dáa bẹ́ẹ̀ àwọn kan ní kán mọ́ dá lóhùn pé jáwé jura ni pé wọ́n fi ilẹ̀ onírọ́ ẹjẹ́ kan dá lóhùn kó wà ní archive bẹ́ẹ̀ bá mọ bí inú ṣe ń bí wọn tó tí Ọlọ́run disappoint wọn á pẹ̀jẹ́ lórí atótónu eléyìí o á fi opportunity yẹn fi tún sínra wá ń gbẹ́rẹ́ papọ̀ lórí ọ̀nà òmìnira ẹ̀ lórí ọ̀rọ̀ òmìnira ẹ̀ á sínra wá ń gbẹ́rẹ́ papọ̀ á mọ gbogbo tí bàbá Sunday Igboho sọ bàbá kúrò ń bẹ̀ tán á wà sáré dé
ẹjẹ́ á dé Ọ̀ṣun state akànrọ́ra fi ìròyìn akànmúwálérè fìlànà ni lórí ọ̀rọ̀ àwọn APC sójú òtí wọn ni ṣé ẹ rò pé state of emergency wọ́n kàn dédé máa dálẹ̀ ni bí ìbá ṣe ń tó dé tó ní káwá wò ó state of emergency kì í ṣe tí lóòótọ́ ló wà ní constitution yín 1999 tí gbogbo ayé ní kì í ṣe constitution gidi ṣùgbọ́n síbẹ̀ náà bó ṣe ró ààrẹ lágbára tó ó ní limit táwọn ilé ìgbìmọ̀ asòfin bá ní rárá náà ni gbogbo bó ṣe ró ààrẹ ní agbára tó ṣùgbọ́n nígbà tí ó fi délé ìgbìmọ̀ asòfin kékeré àti ńlá ṣùgbọ́n bó bá tiẹ̀ wà rí bẹ́ẹ̀ dídà ló dà tọmọdẹ̀gbẹ̀ ìgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ tó bá wá rí bẹ́ẹ̀ wọ́n ní kò sínú constitution rárá wípé kí wọ́n set aside àbí kí wọ́n yọ gómìnà tí wọ́n dìbò yàn kan yọ kó ń bẹ́ẹ̀ kan wá fi ológun sí ìbá àti fẹ̀yìntì o ìbá àmọ́ ti fẹ̀yìntì o ó wá ṣẹlẹ̀ tán náà nu àwọn èèyàn sì ń pariwo lọ́wọ́ wípé ní tẹ̀sí yóò dá ojú òwà gbẹgbẹ́ APC tì ṣé wá rí gbogbo tá à ń sọ ó jánà wípé àwọn stéètì yòókù tí ṣe PDP kan máa múra kí ṣòkòtò mọ́ bá àsòdì wọn torí gbogbo ọ̀nà náà máa fi dá wàhálà alẹ́ sí wọn lọ́rùn nílùú wọn tí ò bá sì sí wàhálà ààrẹ ò lẹ́tọ̀ọ́ àti declare state of emergency nítorí bọ̀dá oníjó náà sọ̀rọ̀ o a wà mú wá lẹ́kùnrẹ́rẹ́ fún yín lónìí bóyá wọ́n fi rú ẹ̀yàn gan tẹ́ wá jáde síta APC ní Ọ̀ṣun state pé káàrẹ Tinubu náà kọ́kọ́ wá dá wà abẹ́ ìmọ̀túnmọ̀ kan tó dá state of emergency lẹ́ni pé ẹ kọ́kọ́ wá dá wàhálà alẹ́ lọ́sùn ẹ bá ti dá wàhálà alẹ́ tán ìgbà iná tó lè declare state of emergency làwọn èèyàn wá nàka àbùkù sí APC Ọ̀ṣun wípé sẹ́m invite wàhálà ni sẹ́yìn lẹ́ mọ̀ọ́mọ̀ lọ dá ti Rivers ilẹ̀ ni ṣé ẹ play káàdì yín débẹ̀ ni pé fúnra yín ẹ ti ń tú àṣírí ara yín báyìí àmúbọ̀ wá fún yín lónìí ẹja tẹ́tí lẹ́kọ̀ọ́ ká fi ọkàn àyà wa ká fi gbọ́. bẹ́ẹ̀ náà ní tàbá pò ń bẹ àtúnsáré dé Àbújá lórí ọ́pdéètì ìjàmbá iná tó ṣẹlẹ̀. n ò kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ náà ìmọ̀ ṣùgbọ́n á fún yín lọ́pdéètì iye àwọn èèyàn tó ti kú báyìí wọ́n léèyàn 10 ti kú àwọn 30 míì ọgbọ̀n èèyàn wọ́n ní wọ́n ń jẹ̀rora burúkú gbogbo ẹ̀yin tẹ́ bá lè fẹ̀jẹ̀ lẹ̀ láyé eré Àbújá wọ́n ní ẹjọ́ ẹ kàn sáwọn lọ́sípítù o gbogbo teaching hospital wọ́n ní kẹ́ ẹ kàn sáwọn ń bẹ̀ gbogbo bí tán gbé wọn lọ bẹ́ẹ̀ náà ni Wike náà jáde ó lóun ó take care hospital bill wọn wọ́n sà ń ṣùgbọ́n lọ́rọ̀ kan àfi bí èèyàn kan ṣe jáde wọ́n ti ẹ̀rọ kó ti kú ni wọ́n ní 7 ni wọ́n nínú mọ́tò òun ló drive trailer Dangote ṣẹ́ra àwọn trailer yẹn gan wàhálà wọn ti pọ̀jù ọjọ́ wo ni mo sì fi hàn yín bí bọ́ ṣe ń gbé kọ̀ǹténà sìmẹ́ǹtì nǹkan kan bọ́ ṣe ń gbé lórí train lẹ́ni báyà tún ti gbọ́ wípé kíní ti wó sọ́nà kan àti ẹ̀bùyọ́ náà pàpà ló wó sí ìyẹn kọ̀ǹténà lónìí báyìí lẹ́kọ̀ọ́ ewu sáà làwọn èèyàn wọ́n kàn fẹ̀mí àwọn èèyàn ewu cheaply àti ó gbọ̀fẹ́ ó gbọ̀pọ̀ ó gba ewu gbọ̀pọ̀ Nàìjíríà ewu ò ní bá ẹ̀yìn tiwa o lọ́rọ̀ kan á mú arákùnrin yẹn wá níbi tó ti sọ ọ̀rọ̀ wípé Ọlọ́run ló mọ̀ yọ àwọn fún àwọn 7 òun sáà bọ̀rí yọ àwọn 6 yòókù wà ń kọ́ yóò fẹ́nu ara rẹ̀ sọ lónìí náà ni kò ní dọ̀là bá wá kó ń bẹ̀ tán á wà mú àdọ́dọ̀ administrator náà sọ̀rọ̀ àti àwọn èèyàn tó ń tákò wọn wípé àlófin kọ́ ló fi yín bẹ́ẹ̀ àmọ́ náà wà fún yín lónìí ni kò ní dọ̀là. eléyìí láwọn fi ká gbogbo àkórí ìròyìn ńlẹ̀ báyìí á dé ọ̀dọ̀ the court kéèsì Nnamdi Kanu ṣe ẹ sáà ti gbọ́ wípé wọ́n ti change adájọ́ rẹ̀ inú Nnamdi Kanu dùn wọ́n ti wá fẹ́ bẹ̀rẹ̀ trial rẹ̀ báyìí ẹ sì mọ́ gbàgbé pé Supreme Court náà ti fẹnu sí wọ́n ti dá ẹjọ́ kan tán ní Nnamdi Kanu pé kò ṣẹ̀ kan fílẹ̀ ṣùgbọ́n mo ní Nàìjíríà ní Supreme Court ó ti dájọ́ ń bì kan tó bá dá fún àwọn tó wà ní orí ipò tó bá wà in their favour tó jẹ́ pé àwọn náà ń ṣèjọba òfin yẹn á múlẹ̀ ṣùgbọ́n tí ì bá ṣe àwọn tó jẹ́ pé ọ̀tá ni Supreme Court tó dá láre wọn ní tú ọkùn lọ́rùn rẹ̀ at the court yẹn lé ẹjọ́ bẹ́jọ́ ṣe lọ bó ṣe bẹ̀rẹ̀
bẹ́ẹ̀ náà ni bí Kanu inú ẹ̀ dùn àti wípé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láàrin DSS àti ìkànnà àwọn kámẹ́rámánù iléeṣẹ́ iléèwé ìròyìn TVC lọ kámẹ́rà gbàmọ́ra wọn lọ́wọ́ wọn ni à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là ànírí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa lónìí ibi tá a ti dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù ní pápá àmọ̀ wọnú abala tí ó mọ̀ kàn lọ báyìí abala sanáwọlé wá ẹsẹ̀ cheese ẹsẹ̀ musin ẹbúsẹ̀rin ayọ̀ kí n yà yín mo fẹ́ kójú yín bright torí mú tán flash yìí o pàkà mo ti yà yín ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news òun là ń pè lábala sanáwọlé ó dá àwọn àkọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mú wá àdé ìlú èbó àdé ìlú ọba ní UK níbi tá a ti gbọ́ wọ́n ní iná ṣẹ́yọ ní pápákọ̀ òfurufú Heathrow wọ́n ní ọ̀pọ̀ ọkọ̀ òfurufú wọ́n páàkì ẹ̀wọ̀n lè lọ ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa iná yẹn o ṣùgbọ́n wọ́n ní gbogbo ẹ̀dá páropáro ni. gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọ́n ní inú òkùnkùn bírímù ní pápákọ̀ òfurufú Heathrow wà ó nílùú London wọ́n ní lẹ́yìn ìgbà tí iná dédé ṣẹ́yọ lẹ́bàá pápákọ̀ òfurufú náà ṣùgbọ́n àwọn aláṣẹ ti wá sọ báyìí o wọ́n ní pápákọ̀ òfurufú Heathrow wọ́n ní yóò wà ní títìpa títí di aago 12 láti òru wọ́n sì ti wọ́gilé àwọn ìrìn àjò òfurufú tó yẹ kí ó wáyé ń bẹ̀ o wọ́n ní àwọn fẹ́ mójútó dáadáa àwọn fẹ́ mọ̀ tó fà àwọn fẹ́ wá díẹ̀ ìròyìn ní bàálù tó lé ní 1000 kan ló yẹ kó ṣiṣẹ́ ní pápákọ̀ òfurufú náà àmọ́ wọ́n ti wọ́gilé àwọn ìrìn àjò náà látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún yàtọ̀ sí àwọn ọkọ̀ òfurufú tí kò ní fò wọ́n tún ti wọ́gilé àwọn ìrìn àjò ọkọ̀ ojú irin tó wà lágbègbè pápákọ̀ òfurufú náà tí mo jẹ́rìí àwọn òyìnbó sínú wọ́n ti ta gbogbo kinní tán máa ta yẹn wọ́n fẹ́ ṣiṣẹ́ ìwádìí pápápá ẹgbẹgbẹ̀rún ilé ni kò ní iná ìjọba lágbègbè náà àtẹ̀jáde kan láti ọ́fíìsì àjọ apínnáká ilẹ̀ gẹ̀ẹ́sì National Grid sọ pé kò sí iná láwọn agbègbè kan wọ́n ní iná ọba ti padà dé sí ọ̀dọ̀ àwọn oníbàárà tí iye wọn jẹ́ 262 àmọ́ nǹkan bí 5,000 èèyàn ni kò tí ì sí iná nílé wọn ní gbogbo iná ló kú kí ló ṣẹlẹ̀ o a gbọ́ pé iná tó ṣẹ́yọ ní West London náà ti bà àwọn irinṣẹ́ kan tó ń pèsè iná jẹ́ níbẹ̀ ẹ rí i pé gbogbo ń tà ń sọ yìí láàrin wákàtí bíi mélòó kan wọ́n restore náà kò dàbí National Grid wọ́n máa restore náà kò sí ní tó ní kán àwọn tí máa ń ṣiṣẹ́ kínní lẹ̀ débi pé tí kan bá trip off wọ́n máa ní backup ẹ̀yin ti London ẹ̀jẹ̀ wà lábọ̀ ò ṣé kò dádúgbò yín o wọ́n ní National Grid sọ lójú òpó ayélujára rẹ̀ pé à ń ṣiṣẹ́ takuntakun láti dá iná padà fún àwọn oníbàárà wa láìpẹ́ yìí a ó máa bùn yín gbọ́ nípa àṣeyọrí náà pápá náà ṣe kò dàbí ti Nàìjíríà àti National Grid tó ń fojoojúmọ́ lana kó má sì jẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ UK náà nu yóò lé o tá bá múná lọ UK kọ́mọ̀ múná lọ bí ti Nàìjíríà ẹni mọ́sàsọ́kúsọ kọ́mọ̀ múná lọ bí ti Nàìjíríà lọ́dọ̀ ẹ̀ gbogbo ilẹ̀ ẹ̀sàkó bẹ́ẹ̀ kò ní ṣe gbọ́ imagine ó ga o bí ẹ bá kọ́kọ́ dé ìlú èbó náà ọmọ òwò pé sáà ní múná ìlọni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. ó dá lára àwọn ìròyìn sáwọlé táàmù mú afúnyín lónìí o lórí ọ̀rọ̀ ti Dangote tí àwọn onínú ìròyìn míì táàmù fi tẹ́yìn lọ́rùn nínú abala ti sáná wọlé ó náà ni ọ̀rọ̀ ti Dangote yóò à ń gbọ́ ìròyìn wípé láàrin àwọn àti NNPC pé wọ́n àgbépo fúnra wọn mọ́ pé kàn máa gba náírà pé wọ́n ní kò sọ̀rọ̀ náírà mọ́ wọn ni àṣebẹ́yìn lẹ́fẹ́ kí náírà grow kí ló dé tẹ́ wá tẹ́ bẹ̀rẹ̀ tí ò tí ì tó oṣù mélòó kan kí wá ní impact ẹ̀ lára ọmọ Nàìjíríà sì mọ̀ pé láìpẹ́ ni Dangote dín epo tó já wálẹ̀ ó dára gbogbo nǹkan náà sáfẹ́ fi frustrate àwọn ọmọ Nàìjíríà ọjọ́ 19 oṣù kẹta ọdún 2025 ilé epo Dangote kéde pé òun ti dẹ́kun láti máa gba owó náírà lórí epo tó ń ti ilé iṣẹ́ náà jáde ojú òpó X rẹ̀ ni wọ́n ti ṣe ìkéde ọ̀hún látìgbà náà ló sì ti ń mú ojú ìwòye oríṣiríṣi jáde ìkéde yìí ló ń wáyé lásìkò tí èdè àìyedè ń lọ láàrin ilé iṣẹ́ rìfàìnẹ́rì Dangote àti NNPC tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà nínú àlàyé tó ṣe Dangote sọ pé òun gbé ìgbésẹ̀ yìí kó má bàa sí àríyànjiyàn láàrin èrè tí iléeṣẹ́ epo òun fẹ́ jẹ àti èyí tó ń gbà lọ́wọ́ àwọn tó ń ra epo náà wọ́n ní èyí ṣe pàtàkì nígbà tó jẹ́ owó dọ́là ní ọ̀pọ̀ àwọn tó ń ra epo Dangote fi ń rà á ìyẹn láti ta wọ́n ní dọ́là làwọn ń san àbí
láti orílẹ̀-èdè míì wọ́n ń gbépo ní Nàìjíríà láti orílẹ̀-èdè míì. Wọ́n ní èyí ṣe pàtàkì nígbà tó jẹ́ owó dọ́là ní ọ̀pọ̀ àwọn tó ń ra epo Dangote fi ń rà. Iléeṣẹ́ Dangote sọ pé tí iye táwọn ń rà lásìkò kan lè bá títà rẹ̀ mu, wọ́n náà fẹ́ justify pé dọ́là làwọn fi ń ra epo ní ìsìn. Kí ló fa ọ̀rọ̀ yìí gangan? Ṣé ẹ rí epo táwọn náà ń epo rọ̀bì tó fi ń ṣe epo bẹtiró wọ́n rà mọ́ lọ́wọ́ NNPC ní onínáírà dé àjọmọ̀ wọn ń tọ́jọ buwọ́lù níwájú ààrẹ náà fẹnu sí láàárẹ̀ àwọn NNPC oúnjọba ẹni pé wọ́n àgbépo fún wọn ní náírà mọ̀ náà bá ní ó dá wọn náà ó dúró dé yìí lẹ́nu pọ́ǹpù. Ṣùgbọ́n níbẹ̀rẹ̀ oṣù kẹta yìí NNPC sọ pé àdéhùn táwọn ṣe pẹ̀lú Dangote kò ju oṣù 6 lọ, ó ti tán náà nù. Ẹ wá fẹ́ kó mọ kọ̀ntínú kó mọ gba náírà lọ́wọ́ yín ẹ pa àwọn ará bí ìfọ́ni. Èyí túmọ̀ sí pé àdéhùn náà yóò wá sópin níparí oṣù yìí. Dangote náà wà ní ó dáa àwọn ọjọ́ mọ̀ ọ́n ṣe ni. Èyí ló fà á tán fi sọ pé yóò mú dọ́là wọn sí ní Nàìjíríà, yóò mú wọn torí nígbà tí iléeṣẹ́ wà ní Nàìjíríà ti jẹ́ pé n ti ń tà náà ojú owó dọ́là ni market price ẹ̀ dọ́là náà fi ń wé ẹ̀. Ó ràn yín lọ́wọ́ ni bẹ́ẹ̀ bá ń ta epo rọ̀bì fún ní náírà tó náà sì ń tà jáde ní náírà, ó ràn yín lọ́wọ́ ni. Yóò jèrè tí bá ń tà ń dọ́là mú èrè tí ó jẹ ni. Bẹ́ẹ̀ náà sì ni náírà tí yóò mọ̀ fìdí jálẹ̀, òun ó wà á mọ̀ kó èrè gidi. Náírà yóò mọ̀ fìdí jálẹ̀, òun ó mọ̀ kó èrè torí àwọn èèyàn wá ń rà láti ta wọn sì lè ra náírà. Náírà gan ló yẹ kí Dangote máa gbà lọ́wọ́ wọn, kí náírà lè lágbẹ̀ẹ́ àwa ti ẹ̀ ń fún wọn ní sanfẹ́ gbọ́mọ̀ràn ni. Tí ó ṣẹlẹ̀ sí náírà òjò bá náà lọ ẹ mọ̀ expect náírà tí ń gara tẹ́lẹ̀ tí ń gara tí ààrẹ náà ní in the 2025 yóò di 1,500 kan náà pé ó tiẹ̀ ti súnmọ́ 1,500 báyìí ṣùgbọ́n ẹ mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ sí ẹ mọ̀ dòdò mẹ́dò ẹ mọ̀ nǹkan kan pẹ̀lú bó sì tún ṣe ń ju àdó olóró sí àwọn pipeline báyìí tó sì jẹ́ pé ní tí Nàìjíríà ń tà fún aráàta ní dọ́là náà nù ẹ́ẹ̀rí tí ó ṣẹlẹ̀ orí ẹ̀ làárẹ̀ sí yá sáré tó sáré yá gba Rivers lọ pé ẹ mọ́ bá ìjọba àwọn jẹ́ ẹ mọ̀ nǹkan kan ẹ kú rọ̀jú Nàìjíríà ẹjá kó ń bẹ́ ẹjá dé ọ̀dọ̀ bọ̀dà Mákindé ẹ mọ̀ nǹkan kan Nàìjíríà ẹjá kó ń bẹ́ nínú ìmí táwọn mú wá ẹjá dé ọ̀dọ̀ NNPC eléyìí ò jọmọ́rò epo nípa àwọn tí wọ́n ní wọ́n ń ta fọ́ọ̀mù pé NNPC ń gbàyàn síṣẹ́ wọ́n sọ gbàgàdà ní o sínú ìwé ìròyìn wọ́n ní we are not hiring NNPC warns against fake recruitment advert. Gbogbo àwọn tó ń gbé advert irọ́ jáde wọ́n sì mọ̀ pé ibi táwọn ti lè mú ọmọ Nàìjíríà náà nù. Ọmọ Nàìjíríà wọ́n ń wáṣẹ́ kò síṣẹ́, èèyàn kàn lọ skul pọ̀ jù iṣẹ́ lọ, wọ́n kàn lọ skul ni kò sí program kò sí planning pé tó bá jáde ní skul yóò ríṣẹ́. Orí borí yé ni bí téèyàn kò bàjẹ́ téèyàn kò lè dá lọ́rọ̀ ṣẹ́ ní Nàìjíríà ọmọ ẹni tó wà níbẹ̀ tó ti wà ń pò ọmọ ha ipò rẹ̀ torí kò sáàyè mí. Lọ́ọ̀kan wọ́n sá ti sọ wípé àwọn ò ta fọ́ọ̀mù ṣẹ́wò náà bá ń tà wọ́n ní orí ẹ̀rọ ayélujára àwọn ní kẹ́ ẹ lọ wọ́n níbẹ̀ lẹ́ẹ̀tì rí bóyá àwọn ń ta fọ́ọ̀mù àbáwọn ò ta fọ́ọ̀mù o. Sórí eléyìí tá a mọ̀ fi kún báyìí ó náà wá ní sítórì ti àdé Burkinafaso báyìí ẹni kí là ń wá lọ bẹ̀ mo ti máa ń rí fọ́nrán Ọ̀gbẹ́ni yìí ti pẹ́ oríṣiríṣi fọ́nrán ni mo máa ń rí ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú 100% ti videos tí mo máa ń rí lórí president Burkina Faso yẹn mo lè ní 80% ní AI ní àtọwọ́dá AI ẹ̀ tó máa tún dá tó máa mi ò tí ì rí fídíò ẹ̀ gangan. Mo gbọ́ kan tán ní ìlú yẹn ń sìn wípé kò gbà kí àwọn adájọ́ ọbẹ̀ kan wọ irú báwọn adájọ́ Nàìjíríà ṣe máa ń múra wọ́n ní aṣọ local fabrics tí wọ́n náà fi ń ránṣọ báyìí mo rí picture ẹ̀ ṣùgbọ́n bá a bá rí picture ẹ̀ ṣé kò yẹ ká ti rí fídíò ẹ̀ ni. Wọ́n ń ṣe fídíò AI náà sí o èmi ò sọ pé rọ́ ni o ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ní fídíò gangan tí òun ṣe picture tó jẹ́ fídíò tán so ilé ẹjọ́ báyìí tán ti wọ aṣọ kente bí aṣọ aláràbarà àti Áfíríkà tán sì lo kíní wíìgì wọn tán ti change wíìgì yẹn ẹjọ́ ẹ fi ránṣẹ́ sí mi fídíò ni o kò ń ṣe picture tán sọ di fídíò téèyàn ti sọ adájọ́ tó wọ̀
tó ti ń sọ̀rọ̀ tẹ́ ti ráwọn agbẹjọ́rò tó wọ̀ náà tán ti rìn káàkiri ilé ẹjọ́ ẹ fi ránṣẹ́ sí mi ṣùgbọ́n eléyìí tá a fẹ́ gbé yìí this is real mo confirm ẹ̀ lórí ọ̀rọ̀ ti Burkina Faso Saudi Arabia wọ́n jọ ní ìbáṣepọ̀ wọ́n jọ sign wọ́n jọ buwọ́lùwé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Saudi bá ní àwọn ń bọ̀ nílùú yìí ń bọ̀ wá dókòwò nílùú yìí ń gbé bísínẹ́sì bọ̀ inú wọn náà dùn nígbà tí Saudi ò débẹ̀ ẹ mọ bísínẹ́sì tí Saudi gbé lọ bẹ̀ wọ́n náà fẹ́ kọ́ mọ́sìkì fún wọn wọ́n náà fẹ́ kọ́ 200 mọ́sìkì fún wọn 200 mosque mọ́sálásí pé mọ̀ yìí pé mùsùlùmí ni ẹ máa kírun lọ ẹ máa ṣàlùwàlá kẹ́ ẹ máa yan náfìlà lọ náà ẹ bá ní rárá ẹ ṣe àwọn òfẹ́ enough mosque ó ti wà nílùú àwọn ẹ̀yin kò di gbégbé èlò náà fi ń kọ́ mosque èlò lẹ́yìn àwọn fẹ́ fi kọ́ mosque ní kẹ́ ẹ gbé ìdókòwò wá sílùú àwọn kílùú àwọn náà develop ibi tẹ́ ẹ tún ti fẹ́ dá wàhálà lẹ́lẹ̀ ń wá wàhálà ẹ̀sìn ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú bí ìwé ìròyìn TVC wọ́n sì ṣàlàyé ẹ̀ díẹ̀ káwá sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. Burkina Faso's president, Captain Ibrahim Traoré, has reportedly declined an offer from Saudi Arabia to build 200 mosques, instead urging the kingdom to invest in projects that directly benefit the Burkinabe people. He emphasized that the country already has more than enough mosques, many of which are underutilized. He's called for investments in schools, hospitals, and job-creating businesses, and he's stressing that there's a need for development initiatives that promote self-reliance and long-term tangible progress. Very interesting, because same Saudi Arabia at the beginning of the Ramadan period donated 100 tons of dates to Nigeria. We happily collected it, but we have to ask, how is this going to help national progress? That is the question. Debino, I don't know. It's important to really prioritize practical needs of the populace over symbolic projects, and I think that's what the president of Burkina Faso is trying to, the type of message he's trying to send. But let's take one tweet for lack of time. Prof. Ann Lopez says, why would they want to build 200 mosques and not schools and hospital? I want to direct this story to Ibrahim, because you are a Muslim. What do you make of this? You know, Saudi Arabia said this is part of their humanitarian efforts on behalf of the worldwide Muslim community. Yes, most definitely. They've been trying to, they built mosques for several places in Nigeria, Ghana, I mentioned all of this. But I think I love what the Burkina Faso's military head had done, because if you look at them, there are 23 million people there in the country. 68% of them or thereabouts are Muslims, Sunni Muslims to be precise. It means that they will have substantial mosques around. In fact, what I will advocate, what it should be, is that there should just be one mosque per street or one mosque per community, so that the essence of mosque is to get people together, form a community, not having mosque from one street to the other, another. Let them build schools, let them build infrastructure. Just like I quoted earlier on Thomas Sankara, back in the day in Burkina Faso, he said, do not just give us all of these things. We need machinery, we need plows, we need what to use, all of the systems that we need to, make ourselves developed in the country. So I'm on his side very well. Mm-hmm. And it makes a lot of sense that he prioritized the people. And if you check history, our colonial masters gained incursion into Africa through religion, And this young man is saying, look, we have mosques already. Build us schools, build us those things that we need that will make us improve. It's 2 thumbs up for him. Ẹ̀sìn Mùsùlùmí sì múlẹ̀, Islam múlẹ̀ ní Burkina Faso, ṣùgbọ́n wọ́n ní rárá ó ti tó gẹ́. Ẹ mọ́ fi ẹ̀sìn dá àwọn ládùnù. Saudi Arabia tó ń gbẹ́sìn wá ó ṣe jẹ́sìn, ṣé ẹ̀sìn ní development bẹ́ẹ̀ ṣe lówó tó ọmọ yín agbọ́ bẹ́ẹ̀ ṣe ń tọ́jú wọn tán bá lọ school ẹ̀ ń san sálárì fún wọn ẹ̀ ń kọ́ wọn ní coding, wọ́n ń ṣe programming. Bó ṣe jẹ́ Islamic nation tó ẹ wà Libra láàrin ọjọ́ mẹ́ta láti ẹ̀gbọ́ pé wọ́n ti níbi tán ti ń mu ọtí láwọn resort center kan tó ti lè mu ọtí. Obìnrin wọn tí ìwà mọ́tò tẹ́lẹ̀ náà ti ń wa mọ́tò. Development civilization ti ń dé bá Saudi. Mo sì gbọ́ tán ní ọmọ ọba wọn sọ wípé tí ó bá fi di bóyá 2035 pé àwọn fẹ́ wà at least 70% Libra. Mo sì gbọ́ wọn náà fẹ́ ta ibi tán ti lọ wọ́n ṣe kinní náà. Mo fẹ́ kàn Mùsùlùmí bínú. Mo mọ̀ bí tẹ́ mọ̀ lọ tán bàtà. Èmi ò tí confirm ẹ o. Wọ́n náà sì ti gbé gbèsè wọ́n fẹ́ tàrí tipẹ́tipẹ́. Kaaba kan wà ní Kano. Ẹ mọ̀ bínú. Kaaba kan wà ní Kano lóòótọ́ tán fi ń ṣe training. Béèyàn ó ṣe sọ̀kò lu àṣetàání tó
tó bá máa lọ Saudi ẹni tí ò bá tí ì lówó ibẹ̀ náà máa ń lọ tí wọn kì í ṣe Kaaba fún kán máa lọ sí àjì ń bẹ́ o ṣùgbọ́n fún training wọ́n máa show wọn mo rí fídíò yẹn rí fídíò. So wọ́n ṣàdì lọ́rọ̀ kan wọ́n láwọn ò fẹ́ mosque yẹn Burkina Faso wọ́n ní enough is enough. Wọ́n lé odidi France dànù ẹrù pé kékeré ni ẹ̀yìn tí wọ́n fẹ́ wá ẹrù pé ojúbọ̀rọ̀ ó ṣe gbọmọ lọ́wọ́ èkó ni ẹrù pé ẹ̀kànlé wa máa dọ́ǹbù kìíní fáwọn kẹ́ ẹ̀ máa fọwọ́ lálẹ́ fún kẹ́ ẹ̀ wá dá ogun lẹ̀ káwọn wá máa jà lórí ẹ̀sìn táwọn kẹ́yìn máa dàgbàsókè irọ́ ẹ̀fẹ̀sìn lẹ̀ ní tó bá wo ní kálukú ni kò sí Ọlọ́run jẹ́ kí ojú Nàìjíríà náà làdé bẹ́ẹ̀ ṣùgbọ́n kò lè là kì í ṣèpè nítorí ẹ̀sìn yẹn ni àwọn politician lò. Ó rẹ̀ já kó nù abala ti Sánáwọlé ká mọ̀ pé jù ń bẹ Sánáwọlé la pè ó yà àyà pápápá abala àwọn olólùfẹ́ wa inú mi máa ń dùn tí n bá ti fẹ́ pè ọ wọlé sínú abala ìyá àyà ti fẹ́ parada ọ̀pàpà parada àyà. Mo máa kí n káàbọ̀ sínú abala comment section tòní ẹjá kọ́kọ́ dọ́dọ̀ bàbá wa Martin Adébọ̀wálé wọ́n ní I'm proud of true Kogi son and daughter that stand to protect their senator cause Madam Senator stood for Kogi. Wọ́n wà láwọn kan láwọn ò ní gbà ní mo ní kí Natasha náà kán mọ̀ fi ṣèwọ́de nìkan o láwọn tó nífẹ̀ẹ́ Natasha láwọn ojúlówó ọmọ constituency ẹ̀ gangan kán náà gba signature kán náà dìbò orí kan ojú kan lọ. Ibi táwọn yẹn bá ti ń dìbò wọn náà ní káwọn náà lọ dúró sí INEC náà sì fọkàn sí. At Cheche Abisese ni wọ́n ní Nigeria is a joke and the leaders are clans. Bèbí tí wọ́n gbé kinní sórí yẹn náà wọ́n pè ń clan. Àti àwàdọ́kà Zodolúwa tún mi ṣe wọ́n ní Fubara gungi kọjá ewé pẹ̀lú ìgbéraga rẹ̀ mo ti sọ tẹ́lẹ̀ pé Portable kò lè yíwọ́ rẹ̀ padà iná ràn ó kọ ọmọ tí ó kọwọ́ bẹ̀rù iná bèbí mi dákun jọ̀wọ́ o kó rotéètì pátápátá ṣé ẹ fẹ́ kí náà rotéètì káàkiri Nàìjíríà ni àwọn èèyàn wá wà ń bẹ̀ o àwọn ọ̀tá náà ní kí náà rè máa bá o ṣùgbọ́n bí náà ṣe ń jà yìí ó lágbára o tó ń jó àwọn èèyàn yìí tó sì ń pa wọn ṣé ìyẹn gan ò tí ì tó state of emergency lábẹ́ ìṣèjọba Tinubu ti tan iná sí gbogbo Nàìjíríà báyìí o iná NEPA bí Yorùbá nation ní kó wá kíákíá from Providence Rhode Island yóò dá fún ìyá wa yóò dá fún yín tí ó pọ̀ o n ò ní wá yín tì bẹ́ẹ̀ náà ni ìyàwó Elizabeth tó níyàwó ní Ọ̀gbẹ́ni Bobby Iria oh my God that was the song I wanted to send to you and Fayose video okay òṣèlú Naija Natasha you are conquering your enemies Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí àwọ bẹ́ẹ̀ náà ni wọ́n kó gbogbo olóyin sí lẹ́gbẹ̀ẹ́ yọ̀ọ̀dà fún yìí mọ́ wásọ̀kan nù we are in spirit orin tó fẹ́ sẹ́ndì sí alálù lánàá bẹ́ẹ̀ náà ni àtìyàwó Mabel Akínbọ̀bọ̀ láwọn ní Àtíkù you are just looking for loopholes to enable you rule Nigeria by all means no way for you that is settled matter from heaven olí ti sọ̀rọ̀ wọ́n ní ti settled from heaven no way for Àtíkù ó dà so tẹ́ lọ́rùn tí Tinubu ń ṣe bá Àtíkù bá wà ń bẹ́ẹ̀ ṣé ò ní í ṣe jù bẹ́ẹ̀ lọ yóò sì wọ́n ṣe bẹ̀rẹ̀ Nàìjíríà ẹ ń bá nígbàgbọ́ nù Nàìjíríà ní ìsìn tanra rẹ̀ ni o. Ìyá Fatima Abubakar wọ́n ní good morning sir Bobby well done you are blessed inshallah àmì o ìyá wa ń gbàwẹ̀ lọ́wọ́ ẹ̀rí àwọn aláwẹ̀ ní ìsìn bá gbàdúrà fún ọ yá sáré sàmì o wọ́n ní that River State comedian guy is saying the truth about politician characteristics ìwà wọn nù politicians can't predict our concern in Yoruba land is to have our country Yoruba nation no going back bẹ́ẹ̀ náà ni at olórí èyí ó gẹ́ tó jọ mẹ́ta yé mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby méjì wọ́n ní kódà ọ̀rọ̀ náà kúrò ní ṣeréṣeré o mo ti rí i pé gbogbo nǹkan kò ní pẹ́ dàrú mọ́ àwọn ọlọ́jẹ̀lú lójú Yorùbá nation arọra sneak ìgbà ẹgbẹ́ wọn lọ yọ̀dà fún ìyá mi ẹ̀yin náà já sí wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ láti Yorùbá nation the country of Yorùbá sí à yọ̀dà fún yín. bẹ́ẹ̀ náà ni bàbá wa Òjó Rufus bá dé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ̀kú iṣẹ́ o ọ̀rọ̀ lórí Ìlọrin àti Yorùbá ẹ máa là á there are 16 local government in Kwara and 14 is Yorùbá ṣé lóòótọ́ in Kwara state ní Kwara state local government 16 ló wà ń bẹ̀ 14 ní Yorùbá stop generalizing negativity we are too determined to join Yorùbá
mainstream wọn bínú tán Yorùbá Nation ogun ìbá wọn tẹ lọ́ọ̀fù sí àti gúgúrú ẹ tún láti fi lọ́ọ̀fù àti gúgúrú sí ìfẹ́ wà láàrin wa wọ́n ti kọ́kọ́ bínú wọ́n wá fìfẹ́ bá wí ọ̀dà fún ẹ mọ́ bínú sí àìbínú ló jẹ́ káà náà sọ lánàá àwọn gbàbọ̀dé fún ájù ṣùgbọ́n generalize àbí bó lẹ́sìn sùnyìnbó nǹkan generalize àìsí generalize bí o inú ló bí mi lánàá o ẹ má bínú bá mi mo gbọ́ bá wí bẹ́ẹ̀ náà ni lórí ti ìmáàmù àgbà fún Yorùbá nílọrin kí ni àwọ̀dù tá máa fún ìmáàmù yẹn àmọ̀tún rí náà tí wọ́n tún rè fún wọ́n ga o wọ́n mọ̀ tún rè fún kínní wọ́n wá ga báyìí o wọ́n tún rè fún Oríyọmí o Alhaji Oríyọmí túmọ̀ ẹ̀ nípa àwọn ará bíi gan-an ló fẹ́ dárúgúdù lẹ́ o ẹjẹ́ á fẹ̀rọ̀ wẹ̀lẹ̀kẹ́ bó sí ojú tó bá farabalẹ̀ yóò rí mú o lórí ọ̀rọ̀ ìmáàmù àgbà yìí o ó dáa bẹ́ẹ̀ náà ni at Yẹmí Ìgè wọ́n ní good inú mi dùn tí òtítọ́ bá fojú hàn ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ ojú tó bá máa báni kalẹ̀ kò ní fàárọ̀ mọ́ ṣe pin ìwà olè àti ìjẹkújẹ kò jẹ́ kí àwọn ènìyàn wa mọ ibi tí wọ́n ń lọ yóò pẹ́ kó tó yé wọn Yorùbá Nation no going back Ọlọ́run ni ó yọ wá lórí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ bí ìgbà tí ẹ̀fọn bà lé kíní bàbá ni o ẹ̀rọ wẹ̀lẹ̀ lèèyàn máa fi pa o tá a bá dà síwájú ká dà sẹ́yìn bá a bá dà sọ́tún ká tún dà sósì owó já mọ́ fúnra wa ní benefit of doubt díẹ̀díẹ̀ o pé tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́ mo wà lára àwọn tí ọ̀rọ̀ yìí dùn gan-an ṣùgbọ́n àwọn tó náà mọ bàbá wọn ní báyìí ni bàbá ṣe jẹ́ báyìí ni bàbá ṣe jẹ́ ọ̀rọ̀ ìmọ̀ wa ga ọ ṣé bá ṣe wọ́n ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ ìrìn àjò òmìnira yìí go forth and back go forth and wọ́n tún ti fìyẹn dájà lẹ́ni ìsìn àdúrà ọ̀rọ̀ tí bàbá yẹn ti gbọ́ ní ìsìn tí ò bá rí bẹ́ẹ̀ bó ni ó ṣe wá rí lára bàbá yẹn tis well o ó dìgbà tá a bá mú ọ̀rọ̀ personal vendetta kúrò nú ọ̀rọ̀ wa o ẹ ń bá lọ ká fi ilẹ̀ kó mọ́ bá tiẹ̀ lọ ká mọ́ tiẹ̀ bọ́n ṣèkè ìbú ká kọjú mú tá a gbé dání ju eléyìí lọ. bẹ́ẹ̀ náà ni ìyá mi rí Scott Àdìgún wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi tí ó bá jẹ́ òtítọ́ ni àfa Ìlọrin ṣe bẹ́ẹ̀ ó yé mi náà lẹ́nu tó bá jẹ́ ni o ó dùn mí gan ni o ìdí ọ̀rọ̀ mi nìyí o pé Ọlọ́run nìkan ni kí á gbé Yorùbá Nation lé lọ́wọ́ o kò sí ènìyàn mọ́ ó lágbára mi love yín brother mi wọ́n tẹ love sí mi lóòótọ́ o salam peace ní jẹ́ bẹ́ẹ̀ bí ò bá wá lọ jẹ́ bẹ́ẹ̀ ńkọ́ ó dùn èmi náà o mo ṣe rárá sọ̀rọ̀ lánàá ṣùgbọ́n síbẹ̀ náà mò ń fààyè wípé ẹ jẹ́ ká fún bàbá yẹn benefit of doubt ká tiẹ̀ gbọ́ lẹ́nu wọn ná nítorí eléyìí tán Fúlàní yẹn mọ̀ọ́mọ̀ pín kíní kiri ní ìsìn irú Oríyọmí náà ní ìsìn tó gbà lọ́wọ́ wọn sátúmọ̀ bú Oríyọmí náà ni àwọn yẹn lè kàn fi kíní gbà pé ẹ sàmú wa táwọn yẹn sì ti mọ tán fẹ́ ṣe pé àwọn ò gbé wọn sójú kámẹ́rà àwọn ò ṣe àwọn ará bíi gan lè su o wọn gangan lè su o náà ti ń pín àwọ́ọ̀dù orí ibú kiri kí èèyàn wa náà mọ̀ gbà lọ́wọ́ wọn mọ́. bẹ́ẹ̀ náà ni Adéníkè Adésànyà mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ takuntakun tí òun ṣe Ọlọ́run á máa ṣe gbogbo bí a ti ń sọ fún Tinubu tí kò gbọ́ àwọn Fúlàní ti yẹgi mọ́ lẹ́yìn ó ti ń pariwo à ń gbádùn ẹ wọ́n tẹ love rẹpẹtẹ for you from Rhode Island USA Yorùbá Nation no going back mọ́ mi orí ìkúnlẹ̀ mo wà yóò dáa fún yín mọ́ mi jàre yóò dáa fún yín wọn ní wáyé tì ọ̀rọ̀ ti bàbá Ìlọrin yìí ní kan mi lóminú kọ́ ló ń ṣàánú wa ká tí ò bá lè ló ń ṣàánú wa jàre. Níkẹ́ ọ̀nà tó jí mọ́ mi ẹ má bínú pé mo pè é orúkọ làápọ̀ bá aládé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Olúwa yóò mọ bá wa tó àmì onípa ọ̀rọ̀ ti Natasha mo gbọ́ pírẹsidẹ́ǹtì yẹn ti fún àwọn aráàlú rẹ̀ ní owó wọ́n ní $2 million máa ń fi àlẹ́jẹ́lì sí i tí Yàyà Bello sì mọ̀ nípa ọ̀rọ̀ yẹn Olúwa yóò gbà á lọ́wọ́ àwọn afiọwọ́ lágbámẹ̀kúnnù lójú Olúwa yóò gba orílẹ̀-èdè wa fún wa o àmì o àṣẹ Èdùmàrè ẹ ṣé mọ́ mi ọ̀dà fún yín. bẹ́ẹ̀ náà ni bàbá mi Richard Ìbídàpọ̀ wọ́n ní this is a serious issue Nigeria is a sooner Yorùbá Nation now. Wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ bíi láì mẹ́ta wọ́n ní from me and my wife to you wow yóò dà fún yín ẹ mọ́ bá ń kí mọ́ mi o wọ́n bú ẹ̀rìn
At Remy, you can Trump, but that meaning of anybody, how can anybody even think about impeach the best president Trump that's making America great? That's not true. The president, with help of Elon Musk, just brought stranded astronauts to the real world. Being stranded there for months, start of golden age has just begun. You're daft. Yeah, me maybe like him, but I want to thank God, Bobby. You have the wisdom of God. All this fire accident is say, Pasiparo ẹ̀mí ni o, may God deliver us. Orúkọ ló ń rorí Yomi Hamzati. Abáwọn yọ. If Tinubu want peace in Rivers State, let him deal with Wike like Fubara. Wọ́n mọ̀ jọ mọ̀ sí ni. Àti bàbá wa Táyọ̀ Àjàyí wọ́n ní Natasha oṣù mẹ́fà, Fubara oṣù mẹ́fà, state of emergency oṣù mẹ́fà. Ọ̀gbẹ́ni Bobby is clear that Tinubu received poor counsel in declaring a state of emergency. Bẹ́ẹ̀ ni ẹni tó fún wọn ní èròǹgbà yẹn tó tí wọ́n ṣe kínní yẹn ẹni yẹn Ọlọ́run má jẹ́ kan gé kajẹ lórí ẹ̀ o. Wọ́n ní I hope he won't regret this decision which could haunt him as a leader. It's possible that in the future he will write a book shifting the blame. Bẹ́ẹ̀ ni bí Babangida ṣe ń kọ́ tiẹ̀ ní ìsìn nǹkan kan lèmi wá ń wò sẹ́rí ààrẹ Tinubu náà ọmọ wọn gbọ́n gan wọ́n gbọ́n gan àmọ́ wò bóyá wọ́n tactically yọ Fubara bóyá máa play out àbí wọ́n máa tó náà bóyá tó bá darapọ̀ mọ́ wọn torí tó bá darapọ̀ mọ́ wọn plus ló tún máa jẹ́ Fubara sì lágídí kó mọ́ darapọ̀ ní àdúrà táwa ń béèrè kí gbogbo ẹ ṣe kí ni kó di iṣu ata skata pepper skata kó dàrú dàpọ̀. Bẹ́ẹ̀ náà ni Àtìmọ́tílọ́lá Kọmọláfẹ́ wọn ní ọpẹ́ fún Ọlọ́run aláàánú ọba lẹ́yìn olódodo ó dójú ti àwọn ọ̀tá Oríyọmí àti Naomi. Bobby ìṣẹ̀dálẹ̀ Nàìjíríà kò lè dáríjì ìran ìjọba yọniyọni wọ̀nyí o. Àyà ṣé o ti yọ gíwá bíi jìgá nínú ìpàdé ọlọ́mọ ìlú o. Màálù àti Wike ẹ máa bá ṣe lọ kí Yorùbá Nation máa bọ̀. Bẹ́ẹ̀ ni o kẹ́rẹ́ báyìí láàyò lẹ́yìn wọn a ò bá tèkì wọn. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Elena Oyenubi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àìdúró níjó ìbẹ̀rẹ̀ níṣẹ́ o ọ̀rọ̀ yóò máa lẹ́yìn àjàǹtí ilé ìyá wa yọ̀ọ̀dà fún orin tó bá ìgbà ìmú náà lẹ́kọ̀ọ́. Ìjọba Nàìjíríà fẹ́ sọ ìlú Nàìjíríà di one party system kò kú kan àwa àníkàn ṣe ní tí ó máa wà tètè kú mbẹ kí wọ́n kó rádaràda ràdánsì wọn lọ kí a lè gba ilẹ̀ Yorùbá tiwa Yorùbá Nation la fẹ́ from Fort Worth Texas. Mo ti ń fi ṣe voice over lọ yọ̀ọ̀dà fún ìyá mi ọ̀rọ̀ yín dùn mọ́ mi mọ́ran ìyá mi Olúfúnkẹ́ Fájùmọ́lú wọn ní Bobby ètò ààbò tó yẹ kí Tinubu mójútó kò mójútó wọ́n bá mójútó báwo làwọn ó sì lọ báwo láyé rẹ̀ ó sì yọlẹ̀ kò sí ohun tí ó ń lọ déédéé ní orílẹ̀-èdè yẹn gbogbo àgbáyé ń wò God will help Fubara àárín Wike àti Tinubu yóò dàrú láìpẹ́ aṣàṣẹ sí àṣẹ wàràwàrà bí òjò. Wọ́n ní ìyàwó Dorcas cousin owó Bobby ilẹ̀kẹ̀ má jà sílé má jà síta ibìkan ni ó jà sí ìyá mi Naija ibìkan ló máa já sí kọ́lọ́run sáà tètè jẹ́ kí Yorùbá Nation bọ́ sí ire o. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn ní ọ̀dàlẹ̀ bàbá wọn máa bálẹ̀ lọ ní o láṣẹ Ìdùmarè àmì ọ̀dàlẹ̀ bálẹ̀ lọ wọ́n wá tẹ gúgúrú sí a lẹ́yìn tán ti tẹ lọ́ọ̀fù àṣẹ sí àdúrà yín gbogbo ọ̀dàlẹ̀ inú ilẹ̀ Yorùbá pátápátá ìran wa gbogbo wọn náà máa bálẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni bàbá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìtìyà ibà tí kò mẹ́ tí kò yò wọ́n ní àjàtúkà ní tàgbà àárín ẹ̀ mọ́ ní ewé ojú omi kì í sinmi ẹ̀ mọ́ ní lọ́rọ̀ táwọn aṣòfin ilé wa àfi tá a bá gba Yorùbá Nation Nàìjíríà kò ní gba ìsinmi àṣẹ Yorùbá Nation no going back. Àwọn tí inú bá ń bí wọn rò pé bóyá àṣìgbè fún Nàìjíríà àṣìgbè fún Nàìjíríà nígbà tán bá ti kìlọ̀ fọmọ èèyàn tí ò gbọ́ kí ló wá tún kù ẹni tó bá ti ní ìran Yorùbá ò ní rí mú mi ó náà ò ní rí mú mi. Bá mi tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí àwọn kó gúrú sí láàrin wọn ní ká pàdé láàárọ̀ ọjọ́ kejì a tún ti pàdé báyìí o. At Toy Network wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good day from Ghana wow láti Ghana lẹ ti ń wò wá wọ́n ní I just want to let you know that the new administration of Rivers State was immediate pass High Commission of Nigeria to Ghana ṣé pé ibas tó rè jẹ gómìnà báyìí ní Rivers
ó ti kọmíṣánná ní tẹ́lẹ̀ ní ambassador Nigeria Ghana ni wow ẹ ṣe tẹ fún wa ní information yìí o. ìyá mi Ọlápẹ́jú àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà oníròyìn àlàáfíà ẹ kú iṣẹ́ ọlọ́mọ ìlú o ṣé kò yé yín wípé ọmọ olódò dem fi state of emergency dáàbòbò ìkòkò ọbẹ̀ rẹ̀ ní Rivers ní wọ́n rẹ́rìn-ín from Chicago Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n kó gúgúrú olóyin sí lẹ́gbẹ̀ẹ́ gúgúrú Chicago ẹ wá mú ti yín o. bẹ́ẹ̀ náà ni ìyá wa Bísí Mákànjú ọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o. Wike has achieved his aims he now kept quiet abẹ́ẹ̀rí ó ti gbẹnu dákẹ́ ó wá lọ sábẹ́ ìbòjì ó ń yọjú lábẹ́ ẹ̀gò bí ẹni pé òun ò mọ nǹkan kan tí ń ṣẹlẹ̀. ìyá wa Bísí Mákànjú ọlá kẹ́ tó mọ́ lọ ẹ̀jẹ̀ ń ka cheese yín wọ́n ṣe cheese lẹ́ẹ̀mẹ́ta mo sin ọlọ́ọ̀sà ara àwọn ọmọ mi tó pòsì fún picture lánàá àyín lẹ́wà níwájú lẹ́gbẹ̀ẹ́ báyìí tẹ́ ẹ fáìn yẹn yọ̀ọ̀dà fún ìyá mi. bẹ́ẹ̀ náà ni Àfọláṣayọ̀ Ògúndèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbàlẹ̀ jẹ́ lè mú jẹ́yìn ó lè ní àwọn bàbá ìsàlẹ̀ kò sí ohun rere kankan láti ọ̀dọ̀ wọn. Demo is never in Nigeria yẹn democracy Yorùbá nation làwa fẹ́ ni yóò mú democracy aláyọ̀ wá wá o. wọ́n tẹ lọ́ọ̀fù sí èmi àti àyà àti gbogbo ilé yọ̀ọ̀dà fún yín. Olúníkà lè bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ṣé orí nǹkan tí ń dààmú Portable ni pé Ifá Ògún dábèdè tí wọ́n ṣe fún ló ń dààmú rẹ̀ gbogbo Ọlọ́run tí Ifá yẹn bá yọ fún ló máa ń fàjàngbọ̀n nílé orin Ifá yẹn ló ní ó mọ̀ ṣe bí ṣe ń ṣe yìí àbí tara rẹ̀ wèrè wà lára rẹ̀ mọ́ ti Portable ò gbádùn. bẹ́ẹ̀ náà ni ìyàwó Amina Noya wọ́n ní good evening sir Dad Bobby Yorùbá nation no going back much love for you from Libya Benghazi wọ́n tẹ love yẹn sí how is your work today sir oh fine tìyín náà ń kọ́ wọ́n tẹ love sí her from ibiṣẹ́ wọn kò gúgúrú Benghazi lè. bẹ́ẹ̀ náà ni bàbá mi Káyọ̀dé Hamzati bàbá yìí ni wọ́n pariwo ẹ jẹ́ á gbàdúrà fún Oríyọmí Hamzati ẹ jẹ́ á pray fún gbà yẹn àdúrà wa ti gbà o bàbá wa yọ̀ọ̀dà fún yín. wọ́n ní Fáyọ̀ṣe bẹ́ẹ̀ sì ṣe fẹ́ràn tó lórúkọ kan náà lẹ́jọ́ ń jẹ́ ìgbà yẹn mo bí yín pé ṣé fámìlì nìyí ni bẹ́ẹ̀ ṣe fẹ́ràn kó dáa fún Oríyọmí yọ̀ọ̀dà fẹ́yìn náà torí ọmọ Yorùbá tó bá ń wá rere ọmọ Yorùbá kejì òun náà ó rire. wọ́n ní Fáyọ̀ṣe pásítọ̀ ni wọ́n o bàbá màmá Fáyọ̀ṣe ní oríta challenge nìbàdàn wọ́n ní chọ́ọ̀chì níbẹ̀ o pásítọ̀ ní ẹ̀jẹ̀ tí ó bí wọn kí á tó dé ọ̀dọ̀ ọ̀nà eléwé ní chọ́ọ̀chì bàbá wọn wà ó náà ti di pásítọ̀ nù ó dà ẹ ṣeun. ìyá wa Stella Òdèlè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ẹ̀kú iṣẹ́ ọlọ́mọ ìlú ìròyìn tá à ń gbọ́ láti ìlú wa ó ní agbára kàyéfì ńlá gbáà Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a. ìyá wa Mary Odùníyì wọ́n ní ẹ̀ka alẹ́ bàbá mi Bobby mọ́ mi mo kí yín o ibà dẹ́rìn pòṣónú Ọlọ́run ló mọ̀ síbẹ̀ no dulling moment à ń gbádùn yín ìbànújẹ́ ò ní kàn yín láíláí mí o àmì ẹ̀ pàṣẹ Ìdùmarè wọ́n tẹ lọ́ọ̀fù àti gúrú tó pọ̀ Yorùbá nation ní kíákíá ní wàrà ń sísà. bẹ́ẹ̀ náà ni bàbá mi Fọlọ́runṣọ́ Tanímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run mọ̀ wípé oore ni Alhaji Oríyọmí àti ìyá wa Naomi onínúure tí wọ́n ṣe o kò ní kú sí ipò ìkà sóresóre òní kò ní di bí o àmì o wọ́n tẹ lọ́ọ̀fù oore sí a. mòró ń mú bọ̀ ẹja ọ̀sán yá mi mòró ń mú bọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington èmi kò gbàgbọ́ wípé àwọn Fúlàní gbin àáfà Ìlọrin sí àárín wa o àwọn ọmọ Yorùbá nation o sí Alhaji Oríyọmí Hamzati náà tí wọ́n fún pàǹtí wọn náà jẹ́ ọmọ Yorùbá nation ní èmi kàn rò wípé àwọn ọmọ Fúlàní kan fẹ́ kó wọn mọ́ra ni ṣé pé káwa já wọn gbà káwa náà fífẹ́ hàn sí hàn Ọlọ́run ni ó kọ́ wa níyẹn o Ọlọ́run ni ó tó rárá ń kan every ọmọ Yorùbá nation ní ìsìn tán bá ti gbọ́ téèyàn sí ẹsẹ̀ gbé pẹ́kẹ́ báyìí wọ́n everybody ń sọ́ra wọn ni àwa too careful sí n tó fà á nìyẹn ṣùgbọ́n tí bàbá Yorùbá lọ jẹ́bẹ̀ torí mi náà rí tán fún Oríyọmí tí ì tiẹ̀ ṣe ti Yorùbá nation ó dà pé àwọn Muslim náà ń target nílẹ̀ Yorùbá Ọlọ́run ó kọ́ alọ́gbọ́n o ìrìn àjò òmìnira yìí nídìí ọgbọ́n gidi àti sùúrù ká mọ́ fi wàdùwàdù ṣe sùúrù Ọlọ́run bá sì fọ́tẹ́ èèyàn náà ká tiẹ̀ ní bẹ́ẹ̀ lórí kò ní ìdí ká sọ dìjà bí ìgbà tọ́lọ́run fẹ́ gbàyàn lọ́wọ́ ọ̀tá àyàn ni
mọ́ mi náà nígbà tí mò ń sọ̀rọ̀ sí ará Kogi yẹn lánàá mo mọ̀ pé mọ́ mi ó mọ̀ wò pé Bobby sáwà ló ń fọ̀rọ̀ ọ̀nù ẹ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darling ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé wípé ìran Yorùbá ni ó pọ̀ nínú ìpínlẹ̀ Kwara o àwọn onípínkúpín ni wọ́n kó ẹyẹ ilé pẹ̀lú adìyẹ o ẹyẹ ilé ẹ̀kọ́ differently náà kó ẹyẹ ilé pọ̀ má dìyẹ Yorùbá ni mí Yorùbá ni ìran mi o Yorùbá nation going back love rẹpẹtẹ láti Kwara state tó dáa ẹ mọ́ bínú pa akóyin pọ̀ lánàá èmi náà sì ṣe o ẹnu mi wọ free ni bẹ́ẹ̀ náà ni ìyá mi Yẹmí Ìgè wọ́n ní àmì o Jésù ọ̀rọ̀ iná yìí kì í sojú lásán mọ́ o àbẹ́ẹ̀ rí. At Baba wa Isaac Strong Tower, one of the coalition of opposition partisan involving Atiku will make the job very easy for Tinubu. Tinubu will just package them as just one group. Wàhálà àti ẹnu kẹ́sà tí kí gbogbo ẹ ti dàrú mọ́ lọ́wọ́ làwọn dúró dè. At CNN Yorùbá wọ́n ní Ìlọrin àbọ̀dé ni wọ́n jẹ́ fún ìran Yorùbá kí wọ́n mọ̀ àbòsí pọ̀ lọ́wọ́ wọn 75% àwọn àfáà yẹn àtẹnujẹ ni kò lè jẹ́ kí wọ́n mọ̀ sí àbòsí ó dá àwọn èèyàn gidi náà wà ń bẹ̀ wá ní kó wọn pọ̀ mọ́ àwọn ìyá wa tó jọmọ̀ lọ́rin wà ń bí ó wọ́n ti bínú tán o bẹ́ẹ̀ náà làwọn bàbá wa bàbá wa Àbáyọ̀mí Orúfàì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ibà gbé wa dé bẹ̀bẹ̀ wọ́n ní Ọlọ́run á máa bá yín ṣe láṣekanlẹ̀ àmì o nípa àwọn Fúlàní wọ̀nyí ṣé a ò lè ṣe ní ojúfojú ẹsẹ̀fẹsẹ̀ kí àwọn àgbẹ̀ wa máa ró nǹkan ọ̀gbìn wọn tí àwọn ẹranko wọn bá fikún ṣèfàjẹ́ wọ́n á mọ̀ wípé ohun tí wọ́n ṣe ò dáa wọ́n tẹ lọ́ọ̀fù sí àti gúgúrú wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí wọ́n tún ń kọ́ àwọn àgbẹ̀ ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí àwọn ọlọ́pàá tún ń dá àwọn àgbẹ̀ lẹ́bi ní. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael láti Sùúrùlérè also known as ìyá hallelujah ibà gbọ́nmábí wọn mọ́ mi mò ń jẹ́ Ọ̀gbẹ́ni Bobby bàbá Bọ́lá Tinubu títa Yorùbá fún Fúlàní Ọlọ́run ló wọ inú bàbá wa Sunday Igboho láti yọ wá kúrò nínú ewu tá a wà ẹ gbọ́ atótónu mi lórí ntí èsì tí bàbá wa Sunday Igboho tán fi dá gumi lóhùn àwọn èèyàn ò mọ pàtàkì bàbá yẹn ìyẹn bàbá Sunday Igboho àti Amodina Solomon wọ́n ní wọ́n fẹ́ fi married life wọ́n fẹ́ fi cash out ní o wọ́n bú sẹ́rìn. ó dá káàbọ̀ padà ọ̀pàpà tó ti padà rárá ìyá ẹ̀ rí pé èmi Ọ̀gbẹ́ni Bobby mú yọ síwájú yín èmi ọkùnrin mẹ́ta àbọ̀kùnrin mẹ́sàn-án ó dá àwọn ẹ̀ káàbọ̀ padà ẹ̀ wá nǹkan jókòó lé ẹ̀ wá nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ bá gbàwẹ̀ ẹni tó bá gbàwẹ̀ táìmù sínú náà lẹ́mọ̀ gbọ́ròyìn ẹ lè mọ̀ fi nǹkan panu gbà náà súnmọ́ táìmù tá à ń kàròyìn gbogbo àwọn tó wà ń bí nínú stúdíò àwọn ìyá wa pọ̀ bí àwọn bàbá wa àwọn yẹn nìkan wà nǹkan fi panu kódà o nínú àwọn ìròyìn tó ní pápá àròjọ mùsùlùkùn báyẹ̀ bá pin kó kálé kó kákó oyè tẹ́ fi mí jẹ èmi náà mo fẹ́ mọ́ jẹ́ oyè yẹn báyìí èèyàn ìfowóró ìkó mọ́kàn lójú mo fẹ́ mọ́ òyì ìròyìn mo fẹ́ mọ́ fi kọ́ yín lójú àkọ́kọ́ nú òyì tí ń fi kọ́ yín lójú lónìí ó dá ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ Natasha lórí ọ̀rọ̀ ti Natasha ẹ̀ ń bá láyà kó àwọ̀ alùbọ́lẹ̀ làólù alùbọ́lẹ̀ làólù ó yá ẹ̀ ń bá láyà ara orin wa nù orin folk song wa ibi ló ti jẹyọ wọ́n fẹ́ fojú Natasha gbolẹ̀ wọ́n fẹ́ gbẹ̀yìn yọgbà wájú yọgbọ̀ tún yọgbò sí yọgbókè gbalẹ̀ gbàárín gbogbo ọ̀nà náà ń gbà yọ Natasha náà dúró ṣùgbọ́n kò náà wá mọ́ dúró ní defensive báyìí kò náà wá attacking náà kí wọ́n bá ń gbá bọ́ọ̀lù mò ń bọ̀ ẹ̀jẹ̀ ń ṣàlàyé eléyìí gùn mí bí klọ́ọ̀bù méjì bá ń gbá bọ́ọ̀lù tàbí orílẹ̀-èdè méjì ṣé mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ti lọ dìjọ sí ojú goli kíní go post jù ṣé mọ̀ pé àwọn yòókù mọ̀ àtáàkì other side wọ́n mọ̀ àtáàkì ẹni ṣùgbọ́n kò náà gbìyànjú kó àtáàkì wọn torí èèyàn gbọ́dọ̀ wà ní defensive jù wọ́n mọ̀ ká ọmọ lé ni àwọn tó bá mọ bọ́ọ̀lù dáadáa wọ́n mọ̀ tó mọ defensive and attacking nǹkan ṣe fún Natasha nìyẹn wọ́n ká mọ́lé ṣùgbọ́n Natasha náà ti ń change tactics òun náà ti ń attack wọn báyìí ó ti ń gbọ́nà bòmí ìyọ fún wọn pé bẹ́ẹ̀ bá fẹ́ gbà mú bí wọn ó gbà bòmí ìyọ sí ọ̀rọ̀ Natasha wá dọ̀rọ̀ omi tí ò ṣe gbá mú tá ń lè gba omi mú kì í sọmi inú bọ́tù o omi kéèyàn lọ sídìí odò kò fẹ́ bu omi lọ́wọ́ nìkan ṣé yóò dúró lọ́wọ́ rẹ̀ bọ́rọ̀ Natasha sì rí sí ọ̀nù àti múrò ìwà fún yín pé wọ́n ń jẹ ẹlẹ́sẹ̀ wọ́n gbàlú rẹ̀ lọ constituency ẹ̀ wọ́n láwọn ó ṣe abájọ tí yóò bá fi ní bíkú ilé òpá ni tòdí olé pààyàn
ọ̀tá òde ní ló fèsì Natasha ní Natasha náà fèsì padà àṣì wọ́n fẹ́ gbanú lé mu àwọn aláòbí lọ́wọ́ láwọn ó rìkọ́ọ̀lù ẹ̀ INEC sọ lánàá pé àwọn ò mọ̀ sí ṣe é rántí àwọn èèyàn Natasha tó jọ ìjìnà náà dìde bẹ́ẹ̀ náà nínú àwọn èèyàn àwọn tán kójọ tán sanwó fún àwọn ẹran parọ́ fáwọn ni pé wọ́n ní kàn wá sí empowerment wọ́n fowó tu àwọn ṣùgbọ́n lọ́rọ̀ kan lọ́rọ̀ bá tún bẹ́yìn yọ náà bá lọ wára wọ́n tún wá àyàn kúnra náà tún reinforce bí ìgbà tó jẹ́ wípé àgbò tó tàdí mẹ́yìn agbára lórí èmú wa wọ́n mọ̀ pé Natasha gan àwọn èròjà tó kó tira àwọn ọmọ ogun tí ò ṣe é fojú rí tẹ́lẹ̀ Natasha kiri àbí sẹ́mọ̀ nìkan là ń rí ṣùgbọ́n akànrí páwọn kan ń dìde wọ́n ń dìde asóhun gan ó ti lọ gbẹ̀yìn yọ sí hàn láwọn yẹn bá tún ní sẹ́ẹ̀ aláwọn fẹ́ rí kọlù ẹ̀ wọ́n mọ̀ ti pé INEC mọ̀ ti rèé mọ́ wọ́n mọ̀ ti rèé bá wọn wọ́n mọ̀ ti ń ṣe awúrúji wọ́n mọ̀ ti fẹ́ mọ̀ sí awúrújù wọ́n ti fẹ́ mọ̀ sí arúmọjẹ. Natasha náà wàá rè dúró dé on court ní court bá gbégilé hàn irọ́ ọmọ sí rí kọlù èèyàn kan nìyẹn àwọn kan ráwọn èrò tó ń tẹ̀ ní Natasha ni bọ́n bá ṣe wọ́n ṣe properly ni gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ lè sanwó fún ẹ lè sanwó fún á fún yín láàyè Natasha ìwọ náà ìgbà téèyàn fẹ́ dìbò ni ìwọ náà rèé kó àwọn èèyàn rẹ jọ tán bìlìfù nù rẹ bọ́n bá ṣe rìkọ́ọ̀lù ó níye tọ́ bóyá 3 quarter àbí 3 third ó ní wọ́n ṣe wọ́n kàṣá referendum rèé wọ́n bá ní referendum wà nínú òfin àwa tá à ń sọ fún yín pé referendum wà bẹ́ẹ̀ kan já sí referendum kan jẹ́ ká mọ iye Yorùbá tá a fẹ́ lọ ẹ̀rí bá sì pọ̀ tó tó bá bí ọ̀dà kàn gbé referendum kalẹ̀ gbogbo owó wọn tán náà ní kán rè mọ́ kó fáwọn èèyàn ẹ̀rí bí èrò tí ó lọ á yà lọ lérè sí referendum ni àwọn ò ṣe gbà á láàyè á yà lọ lé báyìí á rè sí referendum ni ọmọ Yorùbá tó wà ní Benin wọ́n join wa èyí tó wà ní Brazil wọ́n join wa èyí tó wà ní village tó wà ní USA kí lórúkọ village Yorùbá tó wà ń bẹ̀ Akínyẹmí àbíkínà yóò join wa mo ti gbàgbé rẹ̀ wọ́n ṣe referendum lọ́rọ̀ kan ilé ẹjọ́ ti dán dúró ó ti gbé gidi náà wọn pé àwọn ọ̀gbọ́dọ̀ rí wọ́n ní the suspended senator representing Kogi Central Natasha-Court Uduaghan on Friday secured a court injunction barring the independent national electoral ṣe rí àwọn ará bí ìgbọ́n ọ̀nà ń tú ọ̀nà ń dè ọ̀nà ń pa ọ̀nà rán INEC kan jáde pé ẹ lọ sọ fún ọpá àmọ̀ sí o irọ́ sì ni wọ́n mọ̀ sí wọ́n gbọ́n tinú tẹ̀yìn wọ́n rán àwọn wọ́n jẹ́ kí INEC sọ̀rọ̀ pé àwọn ò mọ̀ sí o ṣùgbọ́n sí wá já INEC ló ń gbẹ̀yìn rèé gba recall signature gbogbo signature tó ń gbà ibo náà ń kó lọ wọ́n ní nìsín wọ́n fẹ́ ṣe properly àwọn èèyàn ó sọ̀rọ̀ wọ́n á béèrè lọ́wọ́ àwọn èèyàn wọ́n á mójútó wọ́n á mọ̀ nítọ̀ ẹ̀ tí ò ní sí pé àwọn kan ní bòńkẹ́lẹ́ wọ́n kóra wọn jọ pẹ̀lú àwọn èèyàn wọn kan tán mọ̀ nú INEC wọ́n wá declare àrọ kí ló dé mú wọn tán sáré kiri kí ló mú wọn tán sáré kiri tó jẹ́ pé da ìnáṣẹ́ wà mọ́ pọ́n fẹ́ recall international ó dojú tà wọ́n àbọ̀dẹ̀ làwọn ará bíi ni ó dẹ̀ ní o wọ́n dojú tì yín àbí wọ́n fẹ́ dojú tì yín léèdè máa ṣòfin wọ́n fẹ́ pa yín lẹ́nu mọ́ bẹ́ẹ̀ tí ẹ̀rí kọlu ẹ̀ sì jẹ́ kí gbogbo kíní ìtàn lẹ̀tàn kó tán lẹ̀ ná pátápátá ẹ̀yìn ìgbà náà ni ìjọba túnṣe ẹ̀wà ń sọ pé àjà òkúta tí Natasha ti ń pariwo ti pẹ́ ó yẹ kán túnṣe wọ́n fẹ́ kó àwọn sojú lọ ọbẹ̀ ní ìsìn kán rè mọ́ ṣe military equipment ń bẹ nǹkan ogun ààrẹ yín ń wógun gbogbo tí ń ṣe wọ́n ní ìsìn agbára ń gùn wọ́n nǹkan ogun nǹkan ológun náà gbé lọ rivers nǹkan ẹ wò ó kí kiri mọ́ fi ta kó mọ́ fi ojú méjèèjì sùn o Adeleke kó fi ṣe ọgbọ́n ìpè tán pè sí yẹn mo gbọ́ pé wọ́n ní ibì kan àwọn communal crashes àwọn kan tún ti ń bára wọn jà
nítorí máa fi ojú Adeleke rí eléyìí tí kan náà àwọn APC ọ̀rọ̀ ayọ́sọ yẹn yóò mọ̀ dùn wọ́n wípé ta ló ránṣẹ́ ta ló ní kó lọ tú àṣírí ni Ọlọ́run sì fẹ́ tú àṣírí wọn sí Adeleke lọ́wọ́ ni kó gbàjó kó gbàdúgbò mọ́ jó kiri àwọn tán fẹ́ rán wá da Ọ̀ṣun rú wọ́n tó bá ń lé yọ́ mọ̀ pé ẹran yìí ní jẹ́ náà mọ̀ Natasha ti lọ kóòtù sì ti dá INEC dúró gbogbo ibi tó bá wọ̀n kan ti lọ gba signature wà INEC a gbọ́dọ̀ gbọ́ wípé ẹ lọ sí anything ní ìdákọ́ńkọ́ lọ́dà fún Natasha ó gbọ́nú ó náà kó wá tún kó náà mọ́ kó náà àtàkì gbogbo ọ̀nà kó náà gba kíní lọ kó gba ibi tí constituency tí àwọn ọ̀tá rẹ̀ ti wá ní dárúkọ wọn constituency táwọn ọ̀tá rẹ̀ ti wá kó náà gbàdẹ̀ lọ kó rè é sponsor rìkọ́ọ̀lù wọn ní rójú ráàyè tiẹ̀ lórí ọ̀rọ̀ Natasha àmọ́ fún yín lọ́bẹ̀tì ọ̀rọ̀ Fùbárà gbogbo tó jọmọ́ ọ̀rọ̀ Fùbárà òun láàmẹ́nu lé báyìí a kọ́kọ́ dé ilé ìgbìmọ̀ asòfin bọ́rọ̀ ṣe lọ lánàá nítorí gbogbo èèyàn lòun expect pé ilé ìgbìmọ̀ asòfin àti kékeré àti ńlá pé wọ́n ní tọwọ́ bọ̀ mo ní ẹ̀ ń tanra yín ẹ̀ ń bá wòṣẹ́jú apọ̀n yóò pẹ́ létí omi ní Yorùbá sọ ẹ̀ ń retí kí ilé ìgbìmọ̀ asòfin House of Rep kan mọ̀ tọwọ́ bọ̀ káyé House of Representative náà mọ̀ tọwọ́ bọ̀ wọ́n fẹ́ẹ́ jà lánàá gan tí kan nu wọ́n dìde tó ní torí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ jẹ́ kérò pọ̀ kí ló dé tẹ̀ jẹ́ kérò pọ̀ ìkan tí ẹ̀ dìde tó yẹ pé speaker àwọn Abbas bí ìgbà tó ní kó jókòó tó ń pa lẹ́nu mọ́ ní ibẹ̀ láti bẹ̀rẹ̀ ibi kékeré láti mọ́ọ̀lẹ̀ jẹ́ láti wá tibẹ̀ délé ìgbìmọ̀ asòfin náà tí Dixon bá wọn fà á ká tó wá mú ọ̀rọ̀ Dixon wá ó di méjì ẹlẹ́ẹ̀kẹta àádọ́dọ́ àwọn àgbààgbà alẹ̀ àbíkí mọ́ introduce ẹ̀ láàrin ó dẹ̀ já kọ́kọ́ dé ilé ìgbìmọ̀ asòfin kékeré àti ní ńlá ibi tí Abbas ti ń pariwo mọ́ ìkànnú àwọn House of Rep lórí honourable tó ń dìsọ́nà rẹ̀ ó ní kẹ́kọ́ bá ń tẹ̀ sí kẹ́ tó wá tẹ̀tí arákùnrin tí ó ń sọ wípé àwọn sófin wọ́n ń jọ bí ẹni pé àwọn táwọn sófin àwọn ò mọ òfin àwọn ọmọ oníṣẹ́ òye ní kọ́yìn oníṣààrẹ Tinubu ń fi òye kó àwọn ni àbí òye yín bí kéèyàn kọ̀wé èmi ni mo kọ̀wé èmi ni author ṣùgbọ́n kan tó fẹ́ ka ìwé ó wá ń kan tí ò sínú ìwé tí mo kọ ṣé ẹ̀rọ ní ibẹ̀ mi tí mo kàwé pé ìgbà wo ni mo kọ eléyìí sínú ìwé mi wọ́n ní bó ṣe ń ṣe àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin nù pàápàá jùlọ àwọn tí wọ́n sì tàn kín ìgbésẹ̀ ààrẹ Tinubu ní Rivers State nípa state of emergency lẹ́yìn bẹ́ẹ̀ náà la tún yọgbọ́ àyọgbọ́ lélẹ̀ ààrẹ jẹ́lì ni o wọ́n náà tún sanwó fún wọn ní gbogbo àwọn kan tọwọ́ bọ̀ mú ní kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀ àwa ò gbà o àwa gbọ́ ni o wọ́n fọ̀bọ̀ lọ́yìn ni o kẹ́ yá dá wọn lóhùn ẹ dá wọn tó fọ̀bọ̀ lọ́yìn lóhùn ẹ wà tẹ̀sí lágbára lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin kékeré abáparadì àwa ṣàtótónu tá a fi wọnú lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin àgbà lórí ọ̀rọ̀ state of emergency náà. Request that this house must have two-thirds of members present. Mr. Speaker, may I please ask? We already have our attendance registers, honorable colleague, Mr. and we will rely on that to ensure. Mr. Speaker, this is a constitutional. Yes, can we do a head count, Mr. Speaker? We ascertain that we have a quorum. Yes. We ascertain that we have. Yes, yes. Our attendance register will guide us accordingly, honorable. Please. Sir, our attendance registers. And Constitution has prescribed what and what to do, Mr. Speaker. It is in the integrity and interest of this House, Mr. Speaker, for you to announce the quorum as we are seated, so that Nigerians will know that we are not circumventing the Constitution. So, Mr. Speaker, honorable colleagues, this is not about either supporting or opposing what Mr. President has said, but because of your impeccable angle, political angle, and if possible, emotional angle. First, the President has powers to declare emergency to restore security. That power we are not contesting is clear under Section 305. Whether there have been enabling environment that warrant the declaration is a subject of debate. Yes. But the President does not have power to suspend a democratically elected governor, deputy governor, and a democratically constituted House of Assembly, despite our differences. Neither does the President have powers to appoint an administrator. Listening to the President saying, I hereby appoint that, I say, where are you coming from? It's like somebody, because there's insecurity in the country, maybe somebody from the minute he takes over government and we're discussing on the legitimacy of it. And secondly, the President now went for that. Where he now, from nowhere, invoked the power that he does not have, to now usurp the powers of the National Assembly
under Section 11 to make laws when the State Assembly rests and they cannot make laws. That Section 11 sub 4 said in a situation where the State Assembly cannot function, for whatever prevailing reason in that state, we make the law, we make the regulation. But the president now insulted us by bypassing that our constitutional power and then saying that the Federal Executive Council will ratify the resolutions made by the administrator. Who is the administrator? It's unknown to law. So how does he make regulation? And we're talking about the people of a state, a sovereign arm of the federating unit, not an arm of the federal government. This proclamation is coming should come before the National Assembly. So what do we expect? For me, I can only speak for myself. Of course, I will oppose it. I will oppose it because, one, the president have no powers to suspend a democratically elected leader from office. Even under that section that gives us power, under 11, to make laws for the governance of a state where the State Assembly cannot work, forbids us from removing the governor or the deputy governor. Because a governor holds a secret sovereign mandate that comes directly from the people, that can only be taken by impeachment or incapacitations or death. The very moment, and again, remember in 2013, when President Goodluck Jonathan declared emergency in Borno, Yoruba, and Adamawa, Tinubu was one of the people who vehemently resisted it and said that it is a dangerous trend that portends danger for democracy and that is diabolic. And because of that, he opposed it, even when the governors of that state, including his VP today, Shetima, was the governor of Borno State, he was in office. So we are saying that if you allow a president, wake up, a democratic president, who used to be a Democrat, suddenly inviting the military to take control of a government of a state undemocratically because he declared an emergency. Okay, today, is there a crisis in Rivers now? Are people dying on the street? Is there imminent danger? That we saw smokes from one pipeline that we didn't see whether it was broken. Was that enough for Mr. President to rush to declare emergency? If the president wanted to be honest, he could have also told when the governor called for a peace meeting, did those lawmakers come? No. When he went to President Budget, did they open the gate? No. When he even wrote them for presentation today, did they open the gate? No. The president did not even mention those things in his speech. He was busy lambasting the governor, since the governor is an appointee of the federal government. So that makes us have this feeling, some of us in the opposition, that is biased. And that is why we are saying it's very simple. There are certain things. If you remember the foundation of parliament all over the world after the French Revolution in 1776 or thereabout, that is about limiting the powers of the king that was in essence at that moment. That if that indeed is the power today, then there are some things we need to separate the issue. Section 305, powers of the president to declare emergency, not in that. But the president have no powers to suspend a democratically elected governor and deputy governor, and does not also have power to suspend a constitutional House of Assembly. I may not like that House of Assembly, but the president have no power to suspend them. And then the president does not have power to appoint a sole administrator. Neither does he have power to say that a democratically elected leader should be out of office for 6 months. Why 6 months? Is there war in that place? Is there bombing now going on now? There was nothing that warranted it. Of course, he should head to court. I'm not going to speak for him. But some of us believe that he should not only be tested in court, and he should also be resisted. So, for me, there's no way, even with a gun on my head, that I will vote in support of that, because I can't defend it to my children that a democratic president will wake up and suspend a democratic governor and a democratic House of Assembly, appointed an administrator, and then go further to say that the powers to make regulation, he's not donating the power. Where did he get the power to donate? That the administrator will make regulation, and that the administrator will send the regulation to him. Ẹ wo bàbá kúrò lórí ọ̀rọ̀ àwọn ará bíi àpẹ̀ ń bí ànípò ń bí ìlàlẹ̀ yìí o, ṣùgbọ́n ní update tá à ń gbọ́ náà ni pé pẹ̀lú gbogbo atótónu táwọn ará bíi ń ṣe wọ́n mọ̀ sọ wọ́n ní bí wọ́n ṣe yọ Fubara fóṣù mẹ́fà yìí, wọ́n ní immunity rẹ̀ náà wọ́n ti agbára tán ní tó jẹ́ wípé wọ́n lè fi yẹ ọwọ́ ẹ̀ wò tán tí FCC ò fi lè yẹ ọwọ́ ẹ̀ wò, tí ICPC ò fi lè yọ ọwọ́ ẹ̀ wò, téèyàn kankan ò fi lè gbé immunity gómìnà. Wọ́n lóṣù mẹ́fà yẹn ó ti lose ẹ̀, a sì ti gbọ́pọ̀ náà ti sá lọ Bayelsa, bóyá òun náà ó ṣe bíi ti yàyà báyìí torí wọ́n fẹ́ gbé ẹ mọ̀ wo nǹkan, wọ́n fẹ́ gbé ẹni tó wà níbẹ̀ ní ìsìn tán mú lọ síbẹ̀ tán lọ fi ṣe pàṣípààrọ̀ rẹ̀, ọ̀pápá rẹ̀ ti parada. Ẹ rí wípé wọ́n fẹ́ yọ ọwọ́ ẹ̀ gbogbo bó ṣe ná owó bọ́jẹ́ẹ̀tì tí ò gbé lọ síwájú àwọn asòfin tó náà gbé lọ síwájú àwọn ọmọ asòfin 3. Wọ́n dì pẹ̀lú Fubara o, àbí bí ó bá wá bẹ̀bẹ̀ ṣé ẹ mọ̀ wípé yàyà náà bẹ̀bẹ̀ ni ó náà ọpẹ́lọpẹ́ ọ̀gá at the top. Wọ́n mú ti dòní ó náà ní tó ń fa trouble sí Natasha lẹ́sẹ̀ báyìí, bá a ṣe gbọ́ pé wọ́n lòun ló wà ní sponsor pọ́n fẹ́ rí kọlù. Ẹlẹ́ẹ̀kejì tá a tún fẹ́ bùn yín gbọ́ ká tó kó lórí ilé ìgbìmọ̀ asòfin kékeré, à ń lọ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà. Àmúdíksìn wà á bọ̀ wá fún yín, gbìyànjú, ṣùgbọ́n òun nìkan igi kan ò lè dágbó sí. Òun náà ni ti owó ìyẹn allocation tán ni wọ́n gbọ́dọ̀ release fún Rivers. Wọ́n ti release ẹ̀ fún administrator ológun tó lọ bẹ̀ báyìí o. Ìyẹn ò sì ti ń ṣèkìlọ̀ àmọ́rọ̀ rẹ̀ wá. Ó ṣèkìlọ̀ fún àwọn traditionalist yẹn, àwọn ọba wọn
pé bóun bá gbọ́ kẹ́n ẹ̀ ń bá dá sí ọ̀rọ̀ òṣèlú mu ní ó ti ẹ̀ dá bẹ́ẹ̀ wọ́n ní kí kẹ́kẹ́ pa lọ́lọ́ mo ló ga o ẹ mọ̀ wo kéèsì tán mọ̀ gbé lòdì sí Fubara ní ẹ rí tí FCC ó mọ̀ lé kiri àfi ibi tó lọ náà àtàwọn ẹbí rẹ̀ tá a gbọ́ pé ó lọ àmú àwọn àgbààgbà bọ̀ o táwọn náà ń kéke bò sí bí ẹni pé wọn mọ bí ó lọ àwọn àgbààgbà Rivers kan tán wà lẹ́yìn rẹ̀ tán jẹ lọ lábẹ́ rẹ̀ Ọ̀gbẹ́ni yóò fi ọgbọ́n sí i Yorùbá ló pé jù nínú ìmọ̀ nínú ìsọ̀rọ̀ Yorùbá ní mọ̀jàmọ̀sálà mọ akíkanjú lójú ogun akíkanjú tí ò bá mọ̀ sáà tó kàn mọ ìjà lásán kó kàn sáà mọ̀ lójú ogun nìkan ló mọ̀ kó mọ̀ lọ sí war front kó rè mọ̀ dayakọ ogun ó mọ̀ ìgbà tó yẹ kó sá bẹ́ẹ̀ yẹn bá gbé ìbọn gan lọ́wọ́ tó bá yìn ìbá ṣe eléyìí tí wọ́n máa fi ọ̀tá rẹ̀ kọrùn tó yin gbogbo ráǹdì ẹ̀ tán tó sì rí wípé àwọn ọ̀tá ń pọ̀ sí kí ni ó yẹ ó ṣe yóò nítorí pò ń já kíkanjú tí ọ̀tá àbọ̀ sì ti bẹ́ẹ̀ tán òun ó máa wọ àárín wọn lọ yóò sápamọ́ ni títí tí ó fi ré èèyàn tún fún ni yóò fi lè rè tún ìbọn rẹ̀ kì ọdẹ tó wọnú gbógan tó rẹ́ran túùpù tó yìn ìlú tó yin gbogbo ọ̀tá rẹ̀ lù títúùkú òkú tí ń fi àpáta orí rẹ̀ dá padà tí ò yìn bí tó yẹ kó ti yìn ṣe é rí ó dìgbà tó bá rè tún ìbọn kí o ìyún ni Fubara ò mọ̀ tán bá wá gbé ní ìsìn láàrin oṣù mẹ́fà wọ́n fojú rẹ̀ gbolẹ̀. ó dẹ́ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn o bó o ní ààrẹ ó ṣe ṣe tí ò sí nínú òfin pàápàá jùlọ administrator tán yàn lọ láti Cross River tán yàn lọ sí Rivers bó o ní agbára tó tì lẹ́yìn tí ò sí nínú òfin bó o ní ó sì ṣiṣẹ́ tó sì jẹ́ pé Fubara tẹ lẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà nítorí wípé wọ́n ní kò tẹ̀ lófin ni ṣùgbọ́n àwọn àgbààgbà àtàwọn kan ní Rivers wọ́n pariwo wọ́n níbo ni Fubara wà wọ́n ní ẹ bá wọn wá àtàwọn àtìgbà tẹ́ ti polówó state of emergency lọ́dọ̀ àwọn tẹ́ ẹ̀ rí èèyàn rà á tẹ́ ẹ fagídí tẹ́ ẹ fi tìbọ̀ àwọn lọ́fun pé ìgbà náà làwọn ò ti rí Fubara mọ́ o ẹ bá ń tẹ àwọn àgbààgbà ìsí ká tó wá dá wọn lóhùn torí Fubara ti sọ̀rọ̀ ẹ bá ń tẹ̀ sílé agbára. The whereabouts of Sebelaye Fubara, the governor of Rivers State, is unknown to Rivers State. He has not spoken to anybody. We have not seen him. We are demanding that Fubara should come on television if he's alive, because we can observe that Nyesom Wike can go any length, and Mr. President is backing him. They can do anything to this young man. We want Rivers to demand to know his whereabouts and to know what is happening to him. Declaration of state of emergency and suspension of the governor and deputy governor and members of the Rivers State House of Assembly unfair, unjust, and unconstitutional. It is in the public domain that the Rivers Elders and Leaders Forum was part of a meeting held on Tuesday, 11th March 2025 with Mr. President and FANDEF to find lasting solution to the political crisis in Rivers State. In the meeting, Mr. President directed that all parties in dispute should go home, work together in implementing the Supreme Court judgment and rule of law, and seek his help if needed. No sooner had meeting held than the Home Minister of the Federal Republic Territory, FCT, Chief Barrister Nyesom Wike, provoked the air through a media chat where he abused and threatened individuals, communities, and ethnic nationalities in the Niger Delta. Central to that abuse and tribal degeneration was the Ijaw Nation and Pandef. ẹjọ́ ẹgbàmí láàyè kí n kọ́kọ́ dá sí iṣẹ́ rí lágbà tí dírámà wọn ti bẹ̀rẹ̀ ẹ mọ̀ gbọ́ tí àwọn ará bíi bá ń sọ̀rọ̀ wọn á ní Ijaw Nation Ijaw Nation Ijaw Nation kí náà ń pè nation orílẹ̀-èdè ni àwọn ará bíi gan-an wọ́n dúró tán Tinubu ò ṣe ní kọ́ mọ̀ pé Ijaw Nation mọ́
nǹkan tí mo tún ṣàkíyèsí nìyẹn o tán bá pe Yorùbá nation ní ìsìn orí wọn máa ń tásì ni wọ́n máa ń forí gbá igi ni kẹ́ ẹ bá mọ̀ wípé ìjọ sì wà ní kinní náà o ní àwọn náà wà lára àwọn tó fẹ́ lọ wọn kàn pariwo báyìí ni àwọn ní ọ̀nà tán ń gbà jà torí wọ́n ń jẹ mùlá lórí ọ̀rọ̀ epo ẹjẹ́ agbọ́bi tán ti ń wá tán ti ń béèrè fùbárà mi ń wá ẹ̀ka tó gbọ́bi tán ti ń béèrè fùbárà ẹ rí i pé àwọn ará bíi ìwó bí wọ́n nú wọ́n ń sọ pé ẹ̀tàn pé wọ́n tan àwọn ààrẹ Tinubu tan àwọn ni pé lọ́jọ́ Tuesday hàn sì ṣe mítìn táàrẹ pé wọ́n wá náà láti rí mítìn yẹn tó ní kí àwọn páàtì méjèèjì tán forí lura wọn kàn padà sílé kàn rè wá lasting solution bọ́rọ̀ ó sì níyanjú kan fẹsẹ̀ létọ̀ pé nígbà tí Supreme Court ti dájọ́ kán rèé ṣe tí Supreme Court ti sọ tí ààrẹ Tinubu ní kán lọ sọnù láàrin àwọn leaders àwọn elders wọn ẹ wá jẹ́ kán padà délé tán èèyàn kan wá tì í gbọ̀ngbọ̀n ó jẹ́ kẹ́ ẹ kọlu gbogbo àwọn àgbàlagbà ẹ tì wọ́n wájú ẹ yọ free lẹ́sẹ̀ wọn ẹ ń kọ́ ààrẹ Tinubu lọ́gbọ́n eléyìí lọ́rọ̀ kan wọ́n sá ti gbé ààrẹ Tinubu lọ ilé ẹjọ́ o à ń bọ̀ ń bẹ́ẹ̀ jẹ́ àkọ́kọ́ gbọ́ ilé ìtàn. A perceived state of anarchy and to make the president declare a state of emergency in Rivers State. For Mr. President to single out Sim Fubara and the honorable members of the Rivers State House of Assembly for suspension without taking any disciplinary action on his minister, Chief Nyesom Wike, for gross public misconduct is a clear miscarriage of justice and it is condemnable. If Governor Fubara and the lawmakers are facing a 6-month suspension, it is only fair and just that Chief Barrister Wike, the Minister of FCT, should also face a similar 6-month suspension. This move will ensure that justice is served. ó náà lẹ́sìn gbọ́ yẹn o wọ́n ní kí ààrẹ Tinubu náà kò lé Wike dànù fún 6 months oṣù mẹ́fà wọ́n ní ibi tán ti mọ̀ wípé wọ́n fàárẹ̀ apá kan dápá kan sí nìyẹn pé ibà gbàlagbà ṣe máa ń ṣẹnu àgbàlagbà ìfàárẹ̀ apá kan dápá kan sí. Unfortunately, the president's statement has misinformed the public, creating an inaccurate narrative about the situation in Rivers State. We stand in solidarity with the Nigerian Bar Association, Afenifere, and Igboho, Arewa Consultative Firm, PANDEF, the Joint National Congress, and other pro-democratic organizations and individuals across the country and beyond in condemning the unconstitutional, undemocratic, uncivilized invasion of Rivers State. ó náà láti bá lẹ́nu wọn yẹn o ṣùgbọ́n àwọn kan wá ní Fubara wà ń báyẹ̀ sáà mo níṣẹ́ débẹ̀ ni wọ́n níbẹ̀ ló wà ẹ sì mọ̀ pé lánàá ni Àṣàrí Dòkúbọ̀ jáde tó lóun ò bá Fubara sí ẹ̀yìn rẹ̀ kọ́ lóun wà ológun yìí kì í ṣe tòun ó ní ogun Fubara ni pé kí Fubara dá fèsì ogun rẹ̀ ó sì lọ́ọ̀bì orí Igboho ṣùgbọ́n tí ẹ̀kọ́ la wá sọ lónìí agbẹnusọ Fubara wá jáde wípé ààrẹ Tinubu ẹ ti ẹ̀ ń ṣe kándákándá ẹni torí pé òun wó ilé ìgbìmọ̀ asòfin ní Rivers sẹ́yìn ò sí nínú Nàìjíríà ni nígbà tí àwọn sọ̀víọ̀ àwọn kọ́lékọ́lé tán lọ ṣe integrity test ń bẹ̀ tán sì wàá jẹ́ ńlábọ̀ wípé lára ilé táwọn ò wò ó pé ilé yìí ń gbọ̀n ní ilé tuntun tí Wike sẹ́ẹ̀kọ́ tóun fi ní kánrẹ́ èwo pé wọn ò fẹ́ kí ilé wó pa wọ́n ni tó lẹ́wọ́ abẹ́ sọ̀dẹ̀ bí mọ́ ń lọ́wọ́ tẹ́ẹ̀sì lóhun ògbégbèsẹ̀ wípé kán kọ́ bomi fún wọn pé ibo náà ti ń ṣe proceeding recession àbí kí náà ń ṣe ń bẹ ibo náà ti ń ṣe law náà ti ń mèkì law pé ṣe bínú ibì kan náà wà pé kì í sóhun ló ń gbọ́n láàyè tóhun ò bá fààyè gbà wọ́n sán lè dúró nù Rivers gẹ́gẹ́ bí aláṣẹ tó ń jẹ́ pé bẹ́ẹ̀ náà ni gbogbo speech yín dárúkọ Wike òun nìkan lẹ́ ń tẹ̀ lójúmọ́lẹ̀ tẹ̀ ń tàbùkù ẹ̀ agbẹnusọ Fubara ṣáàjì sọ̀rọ̀ wípé kán jọ kán mọ́ fi nu àwọn mọ́ jẹun tó dé lóní kán á wò wọn o pé Fubara sì ń wá píìsì ni pé bẹ́ẹ̀ náà làárẹ̀ sọ
wípé nígbà tí àwọn boys ìjọ yẹn ní àwọn máa blow pipeline pé Fubara ò sọ nǹkan kan ó fi gbígbọ́ sáláìgbọ́ Fubara ní báwo lòun ó ṣe fi gbígbọ́ sáláìgbọ́ inú speech nǹkan náà lòun ti sọ wípé gbogbo àwọn tó yí ààrẹ ká náà ń bu ọ̀rọ̀ òun létí ààrẹ tán jẹ́ káàrẹ gbọ́ bóun ṣe ń gbèbí sí àlàáfíà pé òun sọ fún wọn wípé everybody ṣe kí ni kó mẹ́ẹ̀ ṣùgbọ́n Fubara náà dọ́gbọ́n sọ amúwá fún yín lọ́jọ́ sí tó ní tó bá di àkó yẹn ó ní tó bá tó àkó àti ìṣù ó ní òmùsù ó là pé the rivers people will take their destiny into their hands bó ṣe sọ ìmọ̀lára ni wípé wọ́n fẹ́ dá nǹkan kan lẹ̀ a sì mú ìkan náà àwọn fọ́nrán yẹn wá fún yín lánàá níbi tí wọ́n ti ń ju lọ́yẹ́ very dark man tó mú wá fún wa ó dẹ́ bá ń tẹ̀sílẹ̀ agbára gbogbo àwọn tó ń fẹ̀sùn kan ààrẹ náà torí ààrẹ fẹ̀sùn kan Fubara àwọn èèyàn náà wà ń fẹ̀sùn kan ààrẹ pé kí ló dé tó jẹ́ wípé Fubara nìkan lẹ̀ mẹ́nu mọ́ Wike tó jẹ́ òun gangan ni instigator tó instigate gbogbo kìíní tó bẹ̀rẹ̀ gbogbo wàhálà ẹ̀ pé kálẹ̀yìn fokùn sí ẹran yín lọ́rùn ni tó jẹ́ mínísítà yín tẹ́ ẹ kan lábẹ́ fún pé tí mo pè ọ́ sí ni kó o mójútó tí ìbá ṣe pẹ́yìn náà ní hidden agenda tẹ́ ẹ fi ń wo Wike ràn pé ẹ sì pè wọ́n lóòótọ́ sí ìpè àlàáfíà ṣùgbọ́n nígbà tẹ́ ẹ pè wọ́n ṣé bí agenda yín lẹ fẹ́ gbélé ọmọ yìí lórí tó sì kọ̀ fún gbogbo yín gbogbo àná la sì mọ̀ wípé pípè tẹ́ ẹ pè political solution ni kò wá constitutional tó bá wò lè gbọ́ tó bá wò lè mọ̀ bí advice ni gẹ́gẹ́ bí bàbá orílẹ̀-èdè pé ìwọ ọmọ ìmúpẹ̀yìn méjèèjì kí ló ṣe yín kì í ṣe constitution ilé ẹjọ́ ló lè dàgbà tí ilé ẹjọ́ sì ti dá tán ní ó rè gbégbèsè báyìí kó rè gbégbèsè báyìí ó padà dé láti Supreme Court náà ló ń gbé àwọn ìgbésẹ̀ yẹn lẹ́tún sọ́dọ̀gùn mọ́ lọ́wọ́ gbogbo yín gan lẹ ní lọ́wọ́ lẹ dẹ̀rú àwákọ́lá sọ bẹ́ẹ̀. Yeah, well, we as a party we have stated, if you remember yesterday, we will give a press conference requesting Mr. President to rescind it, but he didn't listen. The truth of the matter is that yes, we had internal issues. Rivers State is a very key state in this country. I was born there, I grew up there. I know what it is like. But I was surprised when Mr. President, during the proclamation, what he was saying. He spent all the time blaming the governor of Rivers State. But he never mentioned the chief instigator. And we all know who the chief instigator is, the Minister of Federal Capital Territory. He never mentioned. And yesterday night again, the Attorney General was saying, there's no proof, there's nothing. I was surprised. Here is the minister who addressed a press conference, and he was so loose. He even referred to the NWC, the organ that runs the party he belongs to. Called them it. He even went to the extent of even referring to other elders. It's unfortunate that this happened in this country. I was born to respect elders. If you read the Bible, Ephesians chapter 6, verse 1, we are told that children should obey their parents. It's a very serious law, but what we are seeing today is so sad. We are pained. The party is pained. ó dẹ̀ wọn náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn PDP àti àwọn aṣojú àbábá náà ló ṣaṣojú gbogbo àwọn gómìnà ní South West ṣùgbọ́n ẹjẹ́ wá dọ́dọ̀ arákùnrin ọmọ Rivers náà ni ló náà bá ta kété ló bá ní ó dá òun fẹ́ gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ o ta ló fẹ́ gbé lọ ilé ẹjọ́ ó ní ààrẹ Tinubu àtàwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin pátápátá ó nítorí wípé gbogbo nǹkan tọwọ́ bọ̀ gbogbo nǹkan ṣe ní Rivers ó ní kò sínú constitution ló bá gbalé ẹjọ́ lọ lọ́ọ̀yà ló náà agbẹjọ́rò ni ó ní òun mọ tóun ó ṣe ó ní ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Rivers àti ọmọ Nàìjíríà tẹ́ ń fẹ́ òtítọ́ àtòdodo ó ní ẹ mọ́kàn mọ́ pariwo lásán lórí ẹ̀rọ ayélujára ó ní ẹ bó ń fọwọ́ sí ilé ẹjọ́ tó ń gbẹ́jọ́ lọ rèé ẹ̀yin náà ṣe bá kọ̀ gbogbo ẹ̀yin lọ́ọ̀yà pátápátá gbogbo ẹ̀yin tẹ́ mòfin gbogbo ẹ̀yin tẹ́ gbọ́mọ original ọmọ Rivers ó ní kẹ́ gbárùkù tòun nítorí àkànlé mọ́ pariwo níbẹ̀ bá pariwo dọ̀lá láwọn ará bí ò ní gbọ́ ó ní bí àwọn aninilára ṣe mọ́ ṣe nù ó ní ẹgbẹ́ ìgbésẹ̀ kò sínú òfin àwọn ó sì gbé lọ ilé ẹjọ́ kí ilé ẹjọ́ wá sọ bóyá ilé ẹjọ́ náà ó tún wá gbè sí ààrẹ lẹ́yìn mo ní ọ̀gá ìṣègùn it is well o àmọ́ wo tí ó bàbọ̀ nílé ẹjọ́ ṣùgbọ́n gbìyànjú ó sa ipá rẹ̀ ó ti ẹ̀ dìde
ó dìde. It's not. It doesn't stop your. Doesn't stop the motion. The same Senator Siraki Dixon. Yes. I watch you on television. Mr. President, I have and a point of order for which you have recognized me. Listen to me now. Yes. Let's not argue. If we argue, it won't be good for any of us. We are all distinguished people. You are a former governor, I'm a former governor. Let us, please, off the mic, sit down. Please be seated. I watched you on television, and you said no matter what the Senate does, the Senate will never go with you. The Senate will not go with you. I said you said no matter what this Senate does, the Senate will not have your vote on anything the Senate does. That's what you said on television. I don't know, but I'm saying that if you have already made up your mind to go and talk on television when the Senate has not even considered any issue, I want to let you know. To me, please. I'm not arguing with you. I'm only saying, please allow me to preside. Allow me to preside. Make my point. Stand up and make a point. Thank you, Mr. President. Please, we must have mutual respect for all of our colleagues, okay? And I do have regard for you, particularly as our presiding officer. I appreciate And I think that should be reciprocal. Now, the point of order, Mr. President. Henry Siraki Dixon, Bayelsa West. The point of order I rose to address is to draw the attention of the presiding officer and our colleagues to the specific provisions of our rules. Each one of us is guided by two documents: the Constitution of the Federal Republic, upon which we're sworn, and the rules that govern our proceedings. The proclamation has been read to us, and I wanted to draw your attention, Mr. President, respectfully, and the attention of all our colleagues, to the specific provisions of our rules. Order 135. The framers of this are very exhaustive. Once you say state of emergency declaration, there is a procedure. Can you read 135? Let me read it. Say, look, 133. When the President of the Federal Republic of Nigeria, by instrument published in the Gazette of the Government of the Federation, issues a proclamation of a state of emergency in the Federation or of any part thereof, he shall immediately after the publication, A, B, C, D. Now, since you have read it, now let me go to 135. The President shall, in a closed session, brief the Senate on the circumstances of the proclamation of a state of emergency. Your point of order is upheld. Thank you. So let's go to the closed session. Please, he was about to move the motion for a closed session. Thank you, sir. In line with our rules. The rule is embedded Yes, in the heart of the Senate leader. He was about to move that motion for us to go to closed session. Yes. When you raise it, but I'm happy that you are reading your rules. So your point of order is happily upheld. Yes, leader of the Senate. gbogbo ọ̀nà ni ó fi dáa fún Senator Dixon. Ó gbéná wojú Ọ̀gbẹ́ni tó ń pè ní Àpábíò yìí. Ẹni bó ṣe kọ́kọ́ ń sọ̀rọ̀ pẹ̀lú ìgbéraga, ìyẹn náà wá dá lóhùn pé respect is reciprocal. Orí òjò orí bá ṣe bẹ́rù la bọ́mọ. Ó bọ̀wọ̀ fún mi, kémi náà lè bọ̀wọ̀ fún ọ ni. Ìwọ náà sì fẹ́nu ara rẹ̀ sọ. Ó ní kọ̀lẹ́ẹ̀gì làwọn, àwọn tí jọ jẹ gómìnà rí, ó níbi tán ti ń bọ̀. Ó wà mọ́ fọ́ lálẹ́ fáwọn èèyàn, ó lọ sórí tẹlifíṣàn, ó lọ ń sọ̀rọ̀ sí kí ó wá lọ sórí tẹlifíṣàn kí ni tiẹ̀ ń bẹ̀, àti pé ń tẹ̀ ń deliberate lé lórí lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Fubara kí ló ní í ṣe pẹ̀lú tẹlifíṣàn, àti pé arákùnrin yìí sẹ́nitọ̀ yìí tó ń sọ̀rọ̀ yẹn bàbá yìí Rivers ló ti wá ìgbà tí ìsọmọ àlè ìwọ náà sì rèé Cross River níwọ náà ti wá Niger Delta ló ti wá, ṣùgbọ́n ìwọ òun fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀, níyùn wá fọwọ́ ọ̀tún júwe ilé bàbá rẹ̀ pé òun mọ́lé bàbá òun ó sọ gbàǹkọ ẹ̀yin náà gbọ́ gbogbo ohun tó sọ. Ó náà lẹ́sìn bá yan ẹja kò bẹ́ẹ̀ já sáré dé Ọ̀ṣun o, níbi tí ìkànnú àwọn abẹnugan ní inú ẹgbẹ́ APC tó ṣe ń invite ó kọ lẹ́tà invitation sí ààrẹ Tinubu pé máa bọ̀ wá bá wa ṣe ń tó o ṣe ní Rivers, wá ṣerú ẹ̀ náà ní Ọ̀ṣun, wá bá wa lé gómìnà oníjó ìkómọjújó lọ. Ní bọ̀dà bá gbé omi parí pé abẹ́ ń ṣí ibi òun ṣe Rivers mu ní bọ̀dà yìí náà láksàn tó yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ẹgbẹ́ òṣèlú PDP ti bu ẹnu àtẹ́lu ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn tí akọ̀wé ẹgbẹ́ náà Ajíbọ́lá Bàṣírù ké sí ààrẹ Tinubu pé kó kéde ìlú òfararọ ní Ọ̀ṣun ẹgbọ́. Sọ̀rọ̀ lélẹ̀ ibi tí ìlú ò ti fararọ kí ni máa ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ṣé bí wàhálà ni ewu tó ń para wọn
kí ló wá ṣẹlẹ̀ ṣe ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ dá wàhálà alẹ́ lọ́sùn ìtumọ̀ ẹ̀ nìyẹn pé ẹ̀ ń wá wàhálà o ìtumọ̀ ẹ̀ nìyẹn tí wàhálà bá bẹ́lẹ̀ ẹ̀yìn ló yẹ kán mú torí ẹ̀yin lẹ̀ ń pè fún emergency nígbà tí wàhálà ò sí sọ́mọ́ pè fún state of emergency nínú àlàáfíà ibi tí fíafíà bá ti wà náà tí wọ́n fi state of emergency paná ẹ̀ díẹ̀díẹ̀ kì í sí wọ́n sì ní kò lẹ́tọ̀ọ́ bá ààrẹ Tinubu ṣe pé ṣùgbọ́n nígbà tí àwọn tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin náà tán ti rọba stamp ẹ̀ kí ni tó wá lẹ́tọ̀ọ́ kí irú ẹni kó máa pè túmọ̀ ẹ̀ ní wípé wọ́n ń dọ́gbọ́n sọ àjẹ́ndà wọn. Kọmíṣánná fún ìròyìn nípínlẹ̀ náà Kọ́lápọ̀ Álímì júwe ìpè ẹgbẹ́ òṣèlú APC fún ìlú òfararọ ní Ọ̀ṣun gẹ́gẹ́ bí ìwà ìmọ̀tara ẹni nìkan àti èyí tí kò bá òfin mu. Bákan náà agbẹnusọ PDP ní Ọ̀ṣun Ọládélé Bámijí fi ẹ̀sùn kan APC pé níṣe ni ẹgbẹ́ náà ń wá ọ̀nà láti fi ipá gba agbára ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ Adélékè. Mo wá ń wò wípé ilé ìjọba ológun la gbọ́ tó máa ń fipá gba ìjọba. Ṣé ààrẹ Tinubu wá fẹ́ sọ gbogbo ìpínlẹ̀ di sole administrator ni? Ṣé wọ́n fẹ́ máa fi ipá gba ìjọba káàkiri ni? Àbí kí ni táwọn APC ń pè? Tí ẹ kò bá gbàgbé rògbòdìyàn bẹ́ sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun láàrin ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ṣáájú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ níbi tí èèyàn 6 ti pàdánù ẹ̀mí wọn tí wọ́n sì gbé àwọn ọ́fíìsì kan tí wọ́n gbé wọn tì ṣùgbọ́n Ọlọ́run ló yọ oníjó iná o torí tó ṣẹlẹ̀ ńgbà yẹn náà kán fẹ́ outsmart yẹn wọ́n ti sáré pé ìpè kìíní bóyọ̀ náà bá kọ́kọ́ wàyí o kọmíṣánná fún ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun Kọ́lápọ̀ Álímì ti sọ pé ìyàtọ̀ gédégbé wà láàrin ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers àti èyí tó wáyé lọ́ṣun. Ó ní tí wọ́n bá ń gbé ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ méjèèjì sí ẹ̀gbẹ́ ara wọn àwọn èèyàn yóò rí pé kì í ṣe nǹkan kan náà ló wáyé ń bẹ̀. Kọmíṣánná náà ó gba APC nímọ̀ràn láti dẹ́kun ìgbìyànjú láti da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú òun gbà fún ọ látàrí ìgbìyànjú rẹ̀ láti fi ọ̀nà ẹ̀bùrú gba agbára ìjọba nítorí ẹ mọ̀ pé bọ̀dá tó kù ń bẹ̀ Ọ̀ṣuntọ́lá àbíkí náà ń jẹ́ ọ̀pọ̀ náà wọ́n sì ní interest láti padà sórí àlééfà lọ́sùn. Ó ní mo ti ka ohun tí ẹni tó ń fi ipá wá agbára àti ẹni tó máa ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sẹ́nitọ̀ Ajíbọ́lá Bàṣírù sọ pé ó yẹ kí ààrẹ Tinubu kéde ìlú òfararọ ìyẹn state of emergency ní Ọ̀ṣun gẹ́gẹ́ bí ó ṣe ṣe nípínlẹ̀ Rivers. Ó ní mo fẹ́ kí a mọ̀ pé kì í ṣe Bàṣírù nìkan ló ní irúfẹ́ èròǹgbà yìí lọ́kàn bí kò ṣe gbogbo APC lápapọ̀ àtàwọn alátìlẹyìn wọn ní Ọ̀ṣun tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń wọ̀ ọ̀nà ẹ̀bùrú láti gba ipò ìṣàkóso ìjọba kan sáà mọ́ torí ẹ̀ dàlúrú kán mọ́ torí ẹ̀ tún rèé fa wàhálà. Ṣùgbọ́n lágbára Ọlọ́run àti àtìlẹyìn aráàlú fún ìjọba Adémọ́lá Adélékè ó ní gbogbo ìgbìyànjú wọn yóò já sí pàbó àmì àwa náà sàmì. Lẹ́yìn náà ló sì ké sí ààrẹ Tinubu kó má ná ní ìgbìyànjú gbogbo àwọn tó bá ń kọ irú orin yìí sí wọn létí. Mo ní ó dáa ká mọ̀ wo ìfẹ́ ni tí ó ṣe ń bẹ̀. Ó dẹ̀ yápọ̀ mẹ́ẹ̀ ẹja dé orí ọ̀rọ̀ tó jẹ wá lógún gangan. À ń lọ sí ọ̀dọ̀ bọ̀dà à ń lọ sí ọ̀dọ̀ Gumi a fẹ́ fún Gumi lésì nínú àtẹ̀jáde tí bàbá Sunday Igboho fi síta láti ọwọ́ agbẹnusọ wọn Kóìkí the White Lion èsì tàn fún Gumi rè lẹ́yìn tó sí ọ̀rọ̀ sọ lẹ́yìn tí ó gbẹnu sí tí ó kàn wọ́n bá ń fún ní èsì ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní bàbá Sunday Igboho ti ní kán dá Gumi lóhùn pé àwọn ìṣẹ́gbẹ́ ṣùgbọ́n ẹ bá ń de kánú àwọn ọmọ ẹ bá ń dá lóhùn ní ìdáhùn ọmọ ọkọ. Wọ́n ní ajẹgbódò tó ń wá ẹni kúnra ní Gumi ẹni títí ẹ ti bàjẹ́ tó fẹ́ bàtẹlòmíì jẹ́. Wọ́n ní igi mú jìnnà sórí ọmọ àlejàtijàti ọmọ ìran kíran eléyìí ni àwọn ọ̀rọ̀ tí Chief Sunday Igboho tí wọ́n fi dá Gumi iye kan agbésùnmọ̀mí lóhùn pẹ̀lú ọ̀rọ̀ òmùgọ̀ tó sọ jáde lẹ́nu rẹ̀ láìpẹ́ yìí níbi tó ti sọ pé kò sí yàtọ̀ nínú Yorùbá Nation Biafra àti àwọn báńdíìtì agbésùnmọ̀mí tó ń jẹ́ iye kan wọn. Ó tún wá ní kò sẹ́ni tó lè ya Nàìjíríà àti agbésùnmọ̀mí pé ọ̀kan ni wọ́n ọ̀kan làwọn. Ó ní àwọn ọmọ Nàìjíríà dìbò fún ọmọ Yorùbá yẹn ààrẹ Tinubu. Ó ní ìbò tí wọ́n dì ni wọ́n fi ń pàrókò ìṣọ̀kan pé àwọn sì fẹ́ wà nínú ìgbéyàwó ọ̀ràn tí wọ́n ṣe fún àwọn ìran mẹ́tẹ̀ẹ̀ta Nàìjíríà ìyẹn Haúsá, Ìgbò àti Yorùbá tí ò sí Fúlàní ńbẹ̀ ní 1914. Ìbínú ni bàbá wa Sunday Igboho fi dá lóhùn.
wọ́n sì fún lésì tó tọ́ gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá tí bàbá wa jẹ́. Agbẹnusọ Chief Sunday Igboho Koiki the White Lion fúnra rẹ̀ ló pákéèjì lẹ́tà ọ̀rọ̀ yìí tó sì fi ṣọwọ́ sí ọmọ ẹran Fúlàní darandaran yìí. Ó ní kó dákẹ́ ń bẹ̀, kó yé fi oríire wé orí burúkú, pé kó yé fi àṣeyọrí wé ìjákulẹ̀, pé òkùnkùn ò ṣeé fi wé ìmọ́lẹ̀. Mú ní Koiki mo jẹ́rìí rẹ̀. Ó ní ọlọ́gbọ́n ò ṣeé fi wé òmùgọ̀, pé ọ̀daràn ò ṣeé fi wé ọ̀mọ̀ràn. Wọ́n ní òmìnira ni Yorùbá nation dúró fún, ìmọ́lẹ̀ sí ní Yorùbá nation tẹ́nìkan kan ò lè pa. Bókùnkùn bá sì súnmọ́, kí ni ó ṣẹlẹ̀ sókùnkùn? Yóò pòórá, torí ìmọ́lẹ̀ aborí òkùnkùn. Ìmọ́lẹ̀ ni máa borí òkùnkùn, bí omi ṣe máa poró iná tí òjò warawara àti máa poró ọ̀gbẹ̀lẹ̀. Wọ́n ní òmìnira ní ìran Yorùbá dúró fún, ìmọ́lẹ̀ sí ní Yorùbá tí kò ṣeé pa, pé alfa ẹlẹ́sìn jihadisi tó ń bá wọn báńdíìtì jẹ, ń bá wọn mú, ń bá wọn wọlé wọ̀de, wọ́n ní kó gbẹ́nu gbogbo ẹnu rẹ̀ kó gbé sọ́hùn kúrò lórí Yorùbá nation, lórí ọ̀rọ̀ Yorùbá nation, nítorí mẹ́tàlá rẹ̀ àti ìpọ̀nrípọ̀ngbá baba ńlá tó bí baba ńlá baba rẹ̀ tó fi dórí Danfodo. Wọ́n ní wọn tó bẹ́ẹ̀. Wọ́n ní ara ló ń kan wọ́n, ìjà ìlara sí ni tí ìtàbọ̀rọ̀. Wọ́n ní àwọn kan tiẹ̀ ní kí bàbá Sunday Igboho kí wọ́n má dá lóhùn, ṣùgbọ́n èmi lọ́wọ́ sí, mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí kí wọ́n fún lésì ọ̀rọ̀ rẹ̀. Ó ń dùn wọ́n ní pé Sunday Igboho lọ́lọ́run lò, ó bá wọn lábàádì, ó bá wọn lójijì, calculated agenda àwọn forí sánpọ̀. Àyà yóò dáa fún ogun tó kọ́ bí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ pé agenda àwọn wà well planned. Wọ́n ti rò pé àwọn ó máa wà easy fáwọn láti penetrate. Wọ́n mọ̀ pé Ọlọ́run máa gbé èèyàn kan dìde. Wọ́n rò pé gbogbo èèyàn náà nílẹ̀ Yorùbá ni ó fi gbogbo ọ̀rọ̀ play politics. Wọ́n rò pé gbogbo èèyàn náà làwọn ó lè gbowó fún. Wọ́n rò pé gbogbo èèyàn náà làwọn ó fi politics àbágbára tí wọ́n ní àwọn UK gbélé wọn lọ́wọ́. Wọ́n rò pé gbogbo èèyàn làwọn lè fi mú. Agenda àwọn going by their well planned agenda. Ó yẹ kán ti gba ilẹ̀ Yorùbá by now. By their well planned agenda. Ó yẹ kán ti gba ilẹ̀ Yorùbá by now. Ṣùgbọ́n ohun kan dún ní aginjù tó ní ẹ tún ọ̀nà Olúwa ṣe ní ilẹ̀ Yorùbá. Ó ní ẹ tún ilẹ̀ Yorùbá ṣe, ẹ gbé ọ̀páró fún ilẹ̀ Yorùbá. Tó ní ẹ jẹ́ kí àsíá Yorùbá kó máa fẹ́ tó sì ń bá wọn lẹ́rù, tí ohun yẹn tó ní echo, tó ní reverberation, tó ń dún létí wọn nítorí àwọn áńgẹ́lì ọ̀run. Gbogbo ipá ọ̀run àti tayé wọ́n fohùn ṣọ̀kan pẹ̀lú ohun yẹn, wọ́n wá fi gbohùngbohùn gbé ohun yẹn. Àti ìṣọ̀kan àwa ọmọ Yorùbá òtítọ́ àtòdodo, ohun náà ni Chief Sunday Igboho òòṣà. Òun lọ́lọ́run gbé kalẹ̀. Òun ni àwọn Fúlàní tán bá ti lọ, tán bọ̀, tán rò síbi, tán rò sọ́hùn, tán bá tún ti ronú dọ́dọ̀ Sunday Igboho, tán ti dé ìkóríta yẹn, wọ́n á tún gbé àjẹ́ndà wọn lẹ̀. Wọ́n á tún rí, òun ló ń fún wọn lórí fífọ́, òun ló ń fún wọn ní ẹ̀díìkì, kò sí nǹkan míì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbérú èèyàn kalẹ̀ fún wa o. Ara ń kan wọ́n, ìbànújẹ́ ó dorí àgbà wọn kodò, inú ń bí wọn. Torí ẹ̀nà sí ń sá kíjokíjo káàkiri. Yóò dáa fún bàbá Sunday Igboho fún ọ̀rọ̀ tẹ́ sọ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa mọ̀ yí Sunday Igboho náà. Wọ́n ń fojú pé ṣé ẹni tí ó ń bá wọn lóṣèlú jẹ́ ńgbà yẹn, ṣé bí ẹni yẹn ni Sunday Igboho kọ́ ni, ṣẹ́ni tí ó tán ní kò kàwé yẹn ni ẹ̀ gbádùn. Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ fún Jésù Kristi Olúwa wa. Àmín. Ọlọ́mọ kápẹ́ńtà ní ìrandíran rẹ̀ wo ń pera rẹ̀ lólùgbàlà. Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ fún. Ẹ wá wo ògo tọ́lọ́run gbélé ọmọ Mary lọ́wọ́, ọmọ Ọlọ́run. Bàbá Sunday Igboho yóò dáa fún yín o. Ẹ mọ iye ara yín, ẹ sì ní ìmọ̀ o. Ọlọ́run ní jẹ́ ẹ mọ iye ara yín o. Ọlọ́run mọ̀ bá wa kún yín ní agbára, yóò mọ̀ gbé yín ró. Kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run Èdùmàrè. Èsì tán fún yín, ṣó bá yín lára mu, ṣó dùn wọ́n yín. Ẹ wà àwọn orúkọ tán pè, ó máa lè játijàti, òmùgọ̀ lásán. Òun náà sọ̀rọ̀ tó jẹ́ pé bandit ni máa negotiate pẹ̀lú ti ẹ̀. Kò mọ̀ jù yẹn lọ.
ó dá àwọn káàbọ̀ padà ẹjẹ́ sáré l'Àbújá o, ẹjẹ́ fún yín update, ẹjẹ́ sáré fún yín update lórí ìjàmbá iná tó ṣẹlẹ̀ l'Àbújá o. A ti ẹ̀ tún gbọ́ wípé ìjàmbá mi náà tún ṣẹlẹ̀ l'Àbújá kan náà, iná náà tún ni. Mọ̀ ká o, iná Nàìjíríà ti laná o. Èèyàn 10 la gbọ́ pé wọ́n ti rí ẹ̀rí pé wọ́n kú sínú ìjàmbá ọ̀hún tí 30 èèyàn sì farapa yánnayànna. Ọ̀kan lára àwọn tó rí kó yọ nínú ìjàmbá iná ó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ tó ó lòun rábùrò òkú, àwọn méjì náà wà nínú mọ́tò nígbà tí à ń wo mọ́tò àjàgbé Dangote lọ́ọ̀kan báyìí kó tó di kórè forí sọ mọ́tò tó gbé gáàsì kó tó lana. Ó ní ó wọ́ àwọn túrútúrú, ó fẹ́ ó júwèé ibi tó ti wọ́ wọn, ojú títì ń bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run sáà kò yẹ bá ń tẹ́sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. From observation, we could see a trailer. We also discovered that there were other small cars under the trailers that have just been removed by the security agencies. Clearly, there was a brake failure, and I understand that various vehicles were involved. First responders came to the scene. We wish they'd do so earlier and faster sometime. But we also noted, even in the videos, that a lot of people did not observe basic safety precautions when you have an accident. This eyewitness was there from the very beginning of the incident and gives an account of what led to the explosion. I overheard people shouting, the vehicle fell break. So when I look into my mirror to ascertain what is really happening, I saw the Dangote truck direct behind me. That was the only thing I discovered. The next thing was the Dangote truck crushed me. We were 7 in my vehicle. The Dangote vehicle crushed us down to this place, as you can see. So I tried the best I could. I know it's God that saved me. I was able to come out of my vehicle, and other people were trapped in the vehicle. Recorded date yesterday. Several people sustained injuries. Ẹ̀rí pé ó lágbára Nàìjíríà, ṣùgbọ́n nǹkan kan ni mo tún ṣàkíyèsí, ohun kan lèmi máa ń ranjú mọ́. Gbogbo àwọn tó sọ̀rọ̀ pátápátá tó jẹ́ aláṣẹ ń bẹ̀ àti FRS o àtàwọn tán wá síbẹ̀ tán pera wọn láláṣẹ kù séyìí tó dárúkọ company kó dárúkọ mọ́tò Dangote, kò séyìí kankan tó dárúkọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí gangan ló ṣe dárúkọ mọ́tò Dangote. Kí ló dé táwọn èèyàn máa ń ṣàbòsí náà lẹ́yìn ìgbà tán ti pààyàn? Èyí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà ní Ọ̀tẹ́dọ́lá, ní ẹgbẹ́ Ọ̀tẹ́dọ́lá bridge, bó ṣe ṣẹlẹ̀ àwọn kan sì wọ́n sì tó kan rán àwọn kan lọ ọbẹ̀, wọ́n lọ yọ plate number lẹ́yìn ìgbà tí mọ́tò ti jóná tán, wọ́n lọ yọ plate number kán mọ̀ bá a dárúkọ company yẹn. Ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já sáré dé ilé ẹjọ́ o, níbi tí a ti mú gbogbo bí ọ̀rọ̀ ṣe lọ lórí ẹjọ́ Kanu wá. Kẹ́ ẹ mọ bó ṣe lọ, inú Kanu dùn wípé wọ́n ti change adájọ́ ọ̀hún, bóyá lè yóò wá so èso rere fún Kanu. Bẹ́ẹ̀ náà ni adájọ́ Ìyakò náà tó wà ń bẹ, Bíńtà Ìyakò, tán sọ pé wọ́n jọ máa ń pariwo léra wọn lórí tẹ́lẹ̀. Àwọn lọ́ọ̀yà Kanu àwọn náà tún wá bẹ̀ pé kó má bínú. A tún mọ̀ bóyá Kanu ti wá change lọ́ọ̀yà ní last time, ṣé wọn kò sọ fún wọn wípé òun ò fẹ́ wọn mọ́, kán change lọ́ọ̀yà ọ̀hún. Bóyá ti wá ṣe gbogbo ẹ̀ láàgbọ̀, àti bí àwọn DSS àti ìfàǹfà tó fẹ́ ṣẹlẹ̀ ni wọ́n ní láàrin DSS ni, bóyá àwọn DSS yóò wà jáde wọ́n ní kí í sáwọn, ṣùgbọ́n TVC ló sọ bẹ́ẹ̀ pé torí kámẹ́rámánù àwọn wọn lè tẹ̀mí náà sì rí fọ́nrán bí tó ti ń ti kámẹ́rámánù síta. Ẹ bá ń tẹ́sí ilé ẹgbẹ́rẹ́ já òkú sí lọ nílé ẹjọ́, bóyá yóò so èso rere, wọ́n dájọ́ rẹ̀ fún Kanu Nnamdi. Happening. What is happening? I will do it. No, I will do it. Don't try to me. Don't try to me. What is it now? Ó náà láti rí yẹn o, ìfàǹfà láàrin cameraman àti àwọn tí wọ́n fẹ̀sùn kàn. Kí ló mú àwọn èèyàn tán máa ń lo mask náà? Ṣé corona wà Nàìjíríà ni? Àwọn tán fẹ̀sùn kàn pé DSS ni wọ́n nìyẹn, òtán ni wọ́n harass cameraman TVC. Ṣé kí ló dé tán lo mask? Tí ìbá ṣe pé nǹkan míì wà ń bẹ̀, wọ́n fẹ́ fi identity wọn pamọ́. Allow them to show themselves. This way. Come this way.
Very good time. Good to see you. Good to see you. Allowed you to check that. Yes. Thank you. Don't worry. I'm not. Not at all. I'm not. God bless you. Take care. All right. Allowed you to check. Ah. ó dẹ́ káàbọ̀ padà ilé ìtààmọ̀ fi kásẹ̀ ògbó rẹ̀ ńlẹ̀ dé Rivers sole administrator kan ti ẹ̀ ń perí iná wọn ní bàbá perí akọni àfìdá lálẹ́ gàràgà àwọn àmọ́ bóyá akọni ni o náà ti sọ̀rọ̀ ó ti gbóhùn sí máìkì báyìí yóò ìyẹn tí ààrẹ Tinubu tán rán lọ pé kórè gba ipò mọ́ Fubara lọ́wọ́ Rivers ẹ bá ń tẹ́sí ilé agbára ẹ̀jẹ̀ àwọn ohun tó sọ bóyá ọ̀rọ̀ rẹ̀ bóyá ó dán mọ́rán. May we rise for the national anthem. Guaranteed that we are presently in a state of emergency, which demands that we go beyond the normal norms. I therefore want to state with profound humility, deep respect, and unwavering sense of duty that I stand before you here this morning as the newly appointed sole administrator of Rivers State. I'm equally deeply honored to address this august gathering of our revered traditional rulers, who are not only the custodians of our rich cultural heritage, but also. Your Royal Majesties, the primary mandate of my administration is to restore law and order in the state. For too long, our people have been held hostage by crisis, instability, and the actions of a few who prioritize personal gain over the collective good. I think this must stop. Rivers State is not just a geographical entity. It is the heartbeat of the Niger Delta and a critical contributor to the national economy. We cannot afford to allow lawlessness, sabotage, or threats to our national assets to persist. My administration is committed to upholding justice, fairness, and civil order, ensuring that every resident of Rivers State can live, work, and thrive in an environment of peace and security. The great African proverb reminds us that if you want to go fast, you can go alone. If you want to go far, you go together. I therefore urge you to continue to play a role as peacemakers and advocates. ẹ wo ọjà kó mẹjàre èbó òdà sáká lẹ́nu wọn òwe tí wàá tọkàn wá jí àwa kọ́ la lòwe òṣùmọ́ àwa náà sì pa òwe ìlànà pé if you want to go fast go alone, if you want to go far go with people. lórí ọ̀rọ̀ tá à ń fà lórí àáfàá lọrin ọ̀rọ̀ ni wọn náà lẹ ti gbọ́ yẹn òṣùpọ̀ ṣe ní yọ̀ létí tèmi kò tiẹ̀ dán mọ́rán ẹ jẹ́ àkó ń bẹ̀ ká kógojá lórí ìpàdé ọlọ́mọ ìlú tòní. ó dá ẹ káàbọ̀ padà ní ìjú báyìí lọ lónìí o báyìí bá pin kó kálé kó kákó ibi láàárín mọ́ nínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ọlọ́run tún ti bá wa ṣe tòní ọlọ́run náà ni mọ́ bá wa sí o ẹ wá bá wa fààyè lẹ̀ kẹ́ bá kọ ìmọ̀ràn yín náà sínú comment section á pàdé lọ́la láti ọlọ́run Èdùmàrè àyà náà ni mọ́ kí yín o I love you always remember that God bless you I see you tomorrow ìbá ìròyìn náà ni o èmi náà ní ibà kéde fún Yorùbá Nation káàfàtà ire lójú owó rire kàbìtì á pàdé lọ́la ire láàfin pàdé.